káàsán, ẹ káalẹ́, gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀, káàkiri gbogbo àgbáńláyé. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo fi àsìkò yìí, mo fi kí gbogbo ọmọ Yorùbá kú aráfẹ́ra kú tí mọmọ wa Janet Fasakin. Ọlọ́run á foríjì wọn, á pàṣìṣe wọn rẹ́. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká mọ̀ kíníkan yìí pé tí àsìkò ikú ẹ̀dá bá tó, òun lẹ̀dá máa ń kú. K'Ọlọ́run jẹ́ kí ọdún jìnnà síra wọn. Ìyá wa Janet Fasakin ìyá dáadáa ni, ó dẹ̀ ṣe gudu méjì ya mẹ́fà lórí ọ̀rọ̀ Yorùbá ní sẹ́kọ̀ọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tèmi, mi ò mọ tẹlòmíì. Bọ̀ mo á fi àsìkò yìí, mo fi ń bẹ Ọlọ́run fún k'Ọlọ́run bá tọ́ láyé tọ́lọ́run kó pa àṣìṣe wọn rẹ́, kó dẹ̀ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Kí ọmọ fi ìyà jẹ àwọn ọmọ wọn tí ń bẹ láyé, kó bá dáàbò bo gbogbo àwọn ọmọ wọn, kó dẹ̀ gbé àwọn ọmọ wọn sí ipò gíga lórílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé mo dúpẹ́. Orúkọ mi ni Sunday Igboho. Ẹ ṣé mo dúpẹ́. Thank you. Ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀, káàkiri gbogbo àgbáńláyé. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo fi àsìkò yìí, mo fi kí gbogbo ọmọ Yorùbá kú aráfẹ́ra kú tí mọmọ wa Janet Fasakin. Ọlọ́run á foríjì wọn, á pàṣìṣe wọn rẹ́. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká mọ̀ kíníkan yìí pé tí àsìkò ikú ẹ̀dá bá tó, òun lẹ̀dá máa ń kú. K'Ọlọ́run jẹ́ kí ọdún jìnnà síra wọn. Ìyá wa Janet Fasakin ìyá dáadáa ni, ó dẹ̀ ṣe gudu méjì ya mẹ́fà lórí ọ̀rọ̀ Yorùbá ní sẹ́kọ̀ọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tèmi, mi ò mọ tẹlòmíì. Bọ̀ mo á fi àsìkò yìí, mo fi ń bẹ Ọlọ́run fún k'Ọlọ́run bá tọ́ láyé tọ́lọ́run kó pa àṣìṣe wọn rẹ́, kó dẹ̀ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Kí ọmọ fi ìyà jẹ àwọn ọmọ wọn tí ń bẹ láyé, kó bá dáàbò bo gbogbo àwọn ọmọ wọn, kó dẹ̀ gbé àwọn ọmọ wọn sí ipò gíga lórílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé mo dúpẹ́. Orúkọ mi ni Sunday Igboho. Ẹ ṣé mo dúpẹ́. Thank you. Ilẹ̀ wa Yorùbá nation, ó dára ó lẹ́wà ilẹ̀ Yorùbá. Kò síbi kíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa kó wá délẹ̀, tọmọtọmọ tọkọtọkọ tayátayá wa. Gbogbo wa yìí lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa lóde Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa ràn wá lọ́wọ́ láti gba ara wa nínú ìlera. Sọ̀tọ̀ ọkàn tí Nàìjíríà fi lè tọ́ wá jẹ́. Àwa lóde Yorùbá nation. Ilẹ̀ wa Yorùbá nation, ó dára ó lẹ́wà ilẹ̀ Yorùbá. Kò síbi kíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa kó wá délẹ̀, tọmọtọmọ tọkọtọkọ tayátayá wa. Gbogbo wa yìí lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa lóde Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa ràn wá lọ́wọ́. Ẹ bá mi gbẹ́gbẹ́ olórí fóònù kí n tiẹ̀ gbọ́ ohun ẹ̀ létí mi. Kí n gbọ́ létí mi. Igbó ọ̀ṣà! Igbó ọ̀ṣà! Kò sí àfi tọ́lọ́run ò bá sí lókè. Mo ló sọ̀rọ̀ yìí o. Àfi tọ́lọ́run ò bá sí lókè. Bẹ́ẹ̀ni, Yorùbá nation now. Igbó ọ̀ṣà. Mo ń bẹ́rí mo ń sàlùtì. Ẹ ṣe àbá sọ̀rọ̀ létà. Pátápátá, ẹ wo, ẹ máa bọ̀ l'Amẹ́ríkà wá tọ́jú yín o. Ẹ máa bọ̀ l'Amẹ́ríkà wá máa tọ́jú yín o. Ẹ máa bọ̀ l'Amẹ́ríkà. A fẹ́ gbé wọn wá. Ẹ bá mi gbẹ́gbẹ́ wọn sórí fóònù kí n tiẹ̀ gbọ́ ohun ẹ̀ létí mi. Kí n gbọ́ létí mi. Igbó ọ̀ṣà! Igbó ọ̀ṣà! Kò sí
Àfikọ́ lọ́rùn ò bá sí lókè. Mo ló sọ̀rọ̀ yìí o. Àfikọ́ lọ́rùn ò bá sí lókè. Bẹ́ẹ̀ni, Yorùbá nation. Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè wà. I greet you all my friends from ORILEEDE. Greetings. My name is Fasakin. I'm the CEO of Joseph and Citadel USA. We bring people to walk through the lands of the Bible. I greet you all my friends from ORILEEDE. Ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀, káàkiri gbogbo àgbáńláyé. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo àwọn ọmọ Yorùbá kú aráfẹ́ra kú tí mọmọ wa Janet Fasakin. Ọlọ́run á foríjì wọn, á pàṣìṣe wọn rẹ́. Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká mọ̀ kíní kan yìí pé tí àsìkò ikú ẹ̀dá bá tó, òun lẹ̀dá máa ń kú. K'Ọlọ́run jẹ́ kí ọdún jìnnà síra wọn. Ìyá wa Janet Fasakin ìyá dáadáa ni ó dẹ̀ ṣe gudu méjì ya mẹ́fà lórí ọ̀rọ̀ Yorùbá ní sẹ́kọ̀ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tèmi mi ò mọ tẹlómi bọ̀ mo á fi àsìkò yìí mo fi ń bẹ Ọlọ́run fún k'Ọlọ́run bá tó láyé tó lọ́run kó pa àṣìṣe wọn rẹ́ kó dẹ̀ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n kí ọmọ fi ìyà jẹ àwọn ọmọ wọn tí ń bẹ láyé kó bá dáàbò bo gbogbo àwọn ọmọ wọn kó dẹ̀ gbé àwọn ọmọ wọn sí ipò gíga lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ ṣé mo dúpẹ́. Orúkọ mi ni Sunday Igboho. Ẹ ṣé mo dúpẹ́. Thank you. Tọmọ tọkọtọkọ tayátayá wa gbogbo wa yìí lè mọ̀ wípé ilẹ̀ ti wá ní àwa lóde Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa ràn wá lọ́wọ́ láti gba ara wa nínú ìlera sọ fún ọmọ tí ó ṣe ìlú tó wá jẹ. Ẹ máa bọ̀ l'Amẹ́ríkà wá tọ́jú yín o. Ẹ máa bọ̀ l'Amẹ́ríkà wá máa tọ́jú yín o. Ẹ máa bọ̀ l'Amẹ́ríkà. A fẹ́ gbé wọn wá. Ẹ bá mi gbẹ́gbẹ́ wọn sórí fóònù kí n tiẹ̀ gbọ́ ohun ẹ̀ létí mi. Kí n gbọ́ létí mi. Igbó ọ̀sà. Igbó ọ̀sà. Kò sí. Àfikọ́ lọ́rùn ò bá sí lókè. Mo ló sọ̀rọ̀ yìí o. Àfikọ́ lọ́rùn ò bá sí lókè. Bẹ́ẹ̀ni, Yorùbá nation. Now. Igbó ọ̀sà. Mo ń bẹ́rí mo ń salute. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́. Ẹ má jẹ́ ká bú jòyè mọ́.
nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa kọ́kọ́ ń bú ọba tá à ń bú joyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá jà mọ́ ẹ má jẹ́ bú wọn mọ́ ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà tó bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ da mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lóńdò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. lálẹ́ olùlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbàkejì ààrẹ ọmọ Kẹ́hìndé Ìgèàdùnbí Kentos kì í ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn gbàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho léyìí Tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgèàdùnbí lórí +447 570 320 030 Ṣọlá kò gbúdọ̀ kú lórí +353 863 375 537 bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep.
wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán ọgbẹ́jẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ní mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí ló ní kí n máa ké tantan. Koiki Media ọlọ́lá gbajúmọ̀ mi o, má bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí, ṣẹ́yìn lọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádémádé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Odùduwà lágbèdá ní, òtítọ́ lágbèdá ní. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sọdí kẹta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán, a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you up closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. To give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. Koiki Media is around. To give us latest. She said,
Àbálẹ́kìtì bàbá dáadáa kò ní bàjẹ́ fún ẹ. Mo ṣe wo fídíò tí ẹ ṣe pẹ̀lú bàbá wa yẹn. Bàbá rírú àwọn bàbá yẹn ẹ bá wa máa wá àwọn bàbá yẹn. Èèyàn kan ló sẹ́ndẹ̀ sí mi láti Newcastle. Àǹtí wa kan tí wọ́n wò lọ́dọ̀ àrólé tẹ́ntẹ́n. Bàbá yẹn sọ̀rọ̀ dáadáa. I try láti play nínú nǹkan tí bàbá yẹn sọ. Òjò ló pọ̀ jù ní ọmọ Yorùbá nísìnyí. Ẹ gbọ́rọ̀ tí bàbá yẹn sọ. Òjò ló pọ̀ láàrin wa. Àtèmi náà òjò kò sẹ́ni tó fẹ́ kú mọ́ nísìn. Gbogbo wa fi gbádùn. Ẹgbọ́n tí bàbá yẹn sọ tó bá máa fi mú sínú station àti ọlọ́pàá ti bá rẹ̀ sínú. Ṣé ń gbọ́ mi dáadáa? A má kọ́ máa sọ̀rọ̀ ságbọ̀n. Bàbá lẹ́kìtì ṣe ń gbọ́ mi. Àbẹ́kọ̀ wọlé ẹ jáde ni mo fẹ́ kẹ́ respond. Irú àwọn bàbá yẹn pọ̀ káàkiri bẹ́ẹ̀. Àwọn yẹn gangan la Afẹ́nifẹ́re. Àwọn bàbá dáadáa. Àwọn bàbá dáadáa. Ó ń ṣe pé gbogbo wa náà lè dira bí àwọn bàbá yẹn. Bàbá fẹ́ gbádùn. A fẹ́ súnmọ́ obìnrin. A fẹ́ jẹ tọ̀ìtọ̀ì. A dẹ̀ fẹ́ gun mọ́tò tó dáa. Kò sẹ́ni tó fẹ́ jà fún ọ̀ràn ẹ̀mọ́ nísìn. Àwa tá à ń ṣe gan, wọ́n ní a fi ń jalè ni. Àwa tá à ń ṣe náà, wọ́n sọ̀rọ̀ sí wa náà ni. I'm sure pé àwọn kan ti sọ̀rọ̀ sí ìyá tó kú iná, ìyá wa Janet Fasakin. Bọ̀ nígbà tó kú nísìn, mọ́mí wa ti kú, àǹtí ti kú. Nìkan mo rántí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó lórí burúkú 2x2 yẹn tó sọ sí ìyá yẹn. A dúpẹ́ fọ́lọ́run. Mo kí bàbá lẹ́kìtì ẹ ṣe gan nítorí iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe láti máa lọ wárò àwọn bàbá yẹn. Àwọn bàbá yẹn ti ń retí irú wa pé ká wá gba ọ̀rọ̀ lẹ́nu wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Sọ ẹbí ẹ máa fún bàbá lẹ́kìtì lówó mọ́tò. Ọ̀rọ̀ epo sí mọ́tò kan lè máa èmi ò ní lọ Nàìjíríà kankan nísìn. Sàwọn tó wà nílé ló lè bá wa ṣe tó máa káàkiri lọ bá wa interview àwọn èèyàn gidi. Àwọn bàbá tó yẹ pé tíyàn bá ń gbọ́rọ̀ wọn inspiration a lè máa develop lára. Ọ̀lẹ ní gbogbo ọmọ Yorùbá. Ọ̀lẹ ni wá. Àfi náwó, àfi nọ́ra, àfi commit. Ẹlòmíì ní sí gbogbo tó kọ̀ wá wò ní sí ni pé kí ni Koiki tún fẹ́ sọ. Kí ló tún sọ tá àti ìgbọ́ tẹ́lẹ̀ rí. Gbólú ẹ̀ náà bá kú náà ní sí ìfẹ́ ṣe máa ti kú. A ní ká jà ká kú lórí nǹkan tó mọ̀ àmọ̀ pé yes ó kú dáadáa. Ìyá ìkú dáadáa nísìn. Ìyá tó kú ó kú dáadáa. Kò kúkú gíza, kò kúkú òfò. Ikú tó da ló kú. Ó kàn jẹ́ pé ẹni tó da ló máa ń kú ní irú àwọn Ọbásanjọ́ tó yẹ kó ti kú dànù. Bọ́wọ̀ ní kú àwọn ti jẹ oríṣiríṣi nǹkan wọ́n ń kú bọ̀rọ̀. Ìrà IBB ó yẹ kó ti kú dànù. Kì báwa la mọ IBB wọnú òòṣà wa tó fi kú bọ̀rọ̀ nísìn. Kí la mọ̀ táwọn kábíyèsí yẹn tó ti fún jẹ. Ṣé ẹ wá sórí program ẹ wá fẹ́ máa fi wá pa ṣáyó. Àwọn kan lọ ti ra easy ti ra ticket. Tí ìbá sọ fún gbọ́dọ̀ because Ìgbòho ń bọ̀ ní UK Ògbòho gbọ́dọ̀ wà níbí báyìí kò ń ṣe Nàìjíríà là ń lọ. Tá bá ń lọ Nàìjíríà easy gbọ́dọ̀ tẹ̀lé mi lọ ni. Kò sí kankan tó fẹ́ máa ṣe l'Amẹ́ríkà mọ́. Níjọ́ tí bá ti sọ fún easy pé mo ń lọ Amẹ́ríkà mo ń lọ Nàìjíríà ìjọ ẹ̀ lòun náà máa kúrò l'Amẹ́ríkà. Wàláhì tàláhì sí wọn bìlà ọmọ Ìjẹ̀bú tó confam lòun. A máa tá tán délẹ̀ ni. Ẹni máa kú máa kú ẹni máa yè ló máa yè. Ikú máa padà pa gbogbo wa náà ni. Kí làkúkú lọ kúkú ká mọ̀ pé yes ní ta fẹ́ kúlé lórí. Àwa ní Ìgbòho ń bọ̀ ní UK àwọn kan tún kọ̀ fà mọ́mí wa kan ṣe pè mí tán nísìnyí Básídì lọ ti máa wá sọ èyí tẹ̀ ń gbé ní UK a máa bẹ̀yìn náà ni torí ìlú yìí o bá lọ síbi iṣẹ́ ìjọ tó bá ti sick agency ni wá wẹ́lò mi tó máa replace ẹ èmi ti mọ̀ yẹn tipẹ́tipẹ́ sọ yẹ ká kọ́kọ́ kíyà dáadáa ìyá lálùbáríkà olóyè tún send fídíò yẹn sí mi lánàá olóyè ló send ẹ̀ sí mi èyí tó fi kí olóyè nígbà tó olóyè jáde nínú ibi tó fi wọ́n sí torí kò ń ṣe pé inú àhámọ́ lolóyè wà bólóyè bá fẹ́ escape nínú ibi tó fi sí ní Benin ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ ẹ máa ká lọ síbẹ̀ ṣèbẹ́ gbọ́ tí bàbá Èkìtì lọ interview bàbá kan agbára ń bẹ nílẹ̀ Yorùbá ìgbà tá máa lò ó a gbọ́dọ̀ lò dáadáa ni kò ń ṣe tá máa ṣì lò ẹ fi ipò olóyè tó mú yẹn ó kàn fi rẹ̀ sílẹ̀ ni ó fi rẹ̀ sílẹ̀ pé ó yá ó ní Ọlọ́run ló lẹ̀mí òun kò tẹ̀ síkù tó kó máa pa wá nísìnyí
ikú tó máa pa wá Nàìjíríà máa ti bàjẹ́ pátápátá ti máa blow Nàìjíríà off lie. Mo kí Allen Kondi China lòun wà tó ti ń ṣayé ẹ̀ bàbá dáadáa kò like Britain bó ṣe wà yẹn tó bá lọ́nà ni ó lè ní Koiki máa bọ̀ ní China kájọ jókòó sí China mo like bó ṣe jókòó sí Britain yẹn sí nǹkan tó lè ṣe fún ẹ àwọn orúmọlẹ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa torí kò sẹ́ni tó ní kú ẹ rò pé wọ́n fi kú lẹ́nìbọ̀dì ni ojoojúmọ́ ló ń fi kú léyàn àwọn tó ṣe Yorùbá nation gan wọ́n fi kú léra wọn ní Nàìjíríà ká má ẹ̀jẹ̀ tí wàá sàwọn àgbẹ̀ Yorùbá nation dání mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí bàbá Akintoye wọ́n kú rọ́jú it's not easy to lose a daughter but ọmọ ni màmá jẹ́ sí bàbá Akintoye and I can feel his energy bí bàbá yẹn ṣe ń feel nísìn àti gbà fọlọ́run ni sí nǹkan tá a fẹ́ ṣe sí àti gbà ẹ̀gbọ́n tó lóye sọ olóye ní tásìkò bá ti tó kò sẹ́ni kankan tó máa stop ẹ̀ kò dẹ́n ṣe pé kankan ló pàyà ẹ̀ ẹ má máa gbé rúmọ̀fù kan káàkiri ó kúkú dáadáa ni ikú tó da ló kú ọmọ kí gbogbo wa lẹ́ǹkan sí i. Bẹ́ẹ̀ ni ìyá mi Bridget Awoniyi gbogbo àwọn tó ń ṣèkàdì fúnlẹ̀ Yorùbá ẹgbọ́n tí bàbá yẹn sọ bàbá àgbàlagbà yẹn tí bàbá Èkìtì lọ interview wọ́n fi gbogbo wa wọ́n fi ta yín wọ́n fi make owó ẹlòmíì àmọ́ sọ́ọ̀sì owó ẹ̀ gangan bàbá ní ọkọ ìyá ń bolo ti ló wà ní industrialist ní ó dá bàbá ní Mike Adenuga bolo ti ló wà ní olówó náà ni bàbá Davido bolo ti ló olówó náà ni àbí ìbí kan tẹ́ máa ń sọ fún wa nìyẹn kò sẹ́ni kankan tó mọ sọ́ọ̀sì owó kankan mọ́ nísìn ó ṣàfi lówó náà ni wọ́n wá fi hàn press gbogbo àwọn tó kù bàbá Akintoye wá jáde pẹ̀lú olóyè Ìgbòho gbogbo wa ń pariwo pé ọ̀nà àbáyọ tó kù ni pé ká pull out kúrò ní Nàìjíríà bí ẹlòmíì tẹ́ rò pé bí Nàìjíríà yẹn ó máa sàn yìí mo wo àwọn chọ́ọ̀chì kan láàárọ̀ ẹ̀ wọ́n ń ṣe prayer lọ lójoojúmọ́ in 72 hours you see miracle èèyàn máa lọ síbi iṣẹ́ kó tó rí miracle náà ó kò lè sọ pé ó máa rí miracle so miracle ló gbọ́dọ̀ já wa diaspora so àwa diaspora ní miracle because kò sẹ́ni kankan tó máa ṣàánú ní Nàìjíríà yẹn mọ́ kò sójú àánú kankan bẹ́ẹ̀ mọ́ ojú àánú ti fọ́ èyí tí ìyá Janet Fasakin tó ń jà fún nìyẹn pé kí àwọn tó ń gbé ní ilẹ̀ Yorùbá kí a lè rí ọ̀nà àbáyọ so ó kù sáwà tó kù lọ́wọ́ láti bá tiẹ̀ débì kan àwọn tó kù sí lọ́wọ́ la ṣe wà lórí ìrìn àjò ọ̀kadà máa bá rìn àjò yẹn lọ mo kí gbogbo alẹ́ nǹkan tẹ káàbọ̀ sórí ètò ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ má dáhùn lóhùn orí ẹ̀ mú ọ la máa bọ́ sí gbẹ̀yìn Ìgbòho mọ̀ pé mú ọ ni bàbá Akintoye mọ̀ pé mú ọ ni èmi gan mọ̀ pé mú ọ ni àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn mọ̀ ẹni tó bá wa mọ̀ pé mú ọ ni ẹ máa tọra yín àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn àwa mọ̀ pé orí ẹ̀ mú ọ ni orí ẹ̀ mú ọ ni ẹ la máa bọ́ sí bọ́ká tó bọ́ sórí ẹ̀ mú ọ a gbọ́dọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ àlàyé ọ̀rọ̀ ò bá jókòó sórí TikTok ò lè fún yín ní $1 million ẹ bá ìgbọ́yàn síta lórí TikTok ó lè make $1 million but probability pé tá a bá gba Yorùbá country wàá máa make $1 million wàá make owó tó pọ̀ àbá ìjókòó ká máa pariwo lórí social media gbogbo àwọn platform tó ń fún wa lówó yìí owó ló lè lọ fún yín ká wà l'Amẹ́ríkà kò lè dàbí pé ká wà nílẹ̀ wa ọ̀tẹ̀ lòmí ò mọ purpose ní tá à ń jà fún wọ́n kọ̀ rò pé bí àwọn tó níṣẹ́ kan àwọn tó níṣẹ́ á jókòó sórí social media á pariwo Yorùbá nation lọ́gọ̀ọ́yìnbá mo kí àwa Janet Fasakin èmi mọ̀ pé èyí ti wà níbi tí ojú ka yín nísìn ẹ kàn máa wo gbogbo ẹ̀ báyìí pé wow what a beautiful place àwọn ti wà níbi tó dá báyìí àwa tó kù ní ká tiraka wọ́n lè kọ orúkọ tiwa náà síbi tó dáa torí irú àwọn orí Tinubu yẹn nísìn orúkọ ò lè wà níbi tó dáa láíláí gbogbo nǹkan tó bá fi ṣe àfi tó bá tú Yorùbá kúrò nínú Nàìjíríà tó bá ti lè ṣe yẹn gbogbo nǹkan tó bá ṣe àṣìṣe ló máa bọ́ sí wàláì tó bá ṣe yẹn tó bá rí yẹn ṣe bí àwọn èèyàn àwọn olúmọlẹ̀ àfọ̀júbẹ̀ tó bá ti rí ọ̀rọ̀ pé kí Yorùbá kúrò nínú Nàìjíríà ṣe á jẹ́ pé àwa tó kù ní iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. So if you are one of those expecting some kind of miracle about ti bẹ̀rẹ̀ program èèyàn kan máa ń pè mí I'm sure pé mo ti mọ̀ pé the same person yìí ni
Kí ló dé tó yẹ pé tí bá ti bẹ̀rẹ̀ program lè máa ń fi fóònù disturb? Kí ló dé tí bá ti bẹ̀rẹ̀ program? Ẹ ní sùúrù, ẹ mọ̀ pé mo wà live àbí? Ẹ ní sùúrù, mo ní kó ètò kankan. Ẹ mọ̀ pé mo wà live. Ẹ mọ̀ ní kẹ́ pè nísìn náà. Ẹ kọ́ lè máa pè kẹ́ máa fi fóònù yìí disturb náà. A ṣe ń present lọ́wọ́. Ẹ bá ní nọ́mbà wa kò mí pé máa abuse ẹ̀ náà. Mo mọ̀ pé the same person yẹn ni. Ẹ bá ti ní kẹ́ pè lẹ́ máa pè. A dẹ̀ lè máa pa fóònù torí ẹ̀yìn kan. Mo monitor comment níbí báyìí. Mr. Ọláwálé nìyẹn ní sinmi fẹ́ kí wọn. Bàbá Èkìtì tí bá mọ́dọ̀ comment ẹ̀ bá àwọn ìfẹ́ rí wọn. Yusuf Adex Kamorudeen. Tá a gbọ́dọ̀ kí gbogbo yín. Ṣakiru nìyẹn. Wọ́n máa ní Koiki wọ́n tó gbé pẹ̀lú àgbàlagbà. Wọ́n máa fẹ̀nà sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó mọ̀ kankan. Mo kí ní Brooklyn. So mo tí ní kẹ́ pè wọlé. Ẹ ṣe sùúrù kọ́là. Àṣà àti ṣe mo kí ẹ. Àwa la ní ẹ̀yin náà lẹ là wá. Pé ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ yẹ kí program flow. Gbogbo àná lára ń kan. Ara ọ̀kan yín tó mi. Bí pé kí gbogbo ẹ ti kí ìjà ti bẹ̀rẹ̀ kí wàhálà ti bẹ̀rẹ̀. Àdúrà tèmi ń gbà nìyẹn. Gbogbo tá à ń ṣe igan bá kan slow down ni. That's where I see it. But a gbọ́dọ̀ tún lo strategy. Kò ń ṣe pé kákọ̀ jáde gbùrùgbùrùgbùrù. No, àṣeyẹ mọ́ nísìnyí o. Consult. A consult níbí, a consult long. You know. Mo dúpẹ́ lọ́wọ́ Simon Ekpa lẹ́ẹ̀kan sí. Ẹ̀yẹn kan mọ́ni lọ síbẹ̀. Ní ká má bá Biafra ṣe. Àwọn ìlú mílẹ̀ máa bá sọ yẹn kò ń ṣe generation tèmi yìí o. Òyì ò sí tó máa ń sọ fún yín kò sí tó kàn mí pẹ̀lú yẹn rárá. Èmi ń bá Simon Ekpa ṣe ìní àti ẹ̀ ń sọ̀rọ̀ àti sọ̀rọ̀ kọjá láàárọ̀ ẹ̀. Làwọn fámìlì ẹni tí àwọn Biafra náà fi sílẹ̀ ló bá pè mí láti Moniso State tó ti pè mí for their own safety. Mo ní kórí desk ni máa wà ní gbogbo ẹ̀ máa bá wa. Ló bá pè mí lánàá Mr. Koiki. Ẹ̀rẹ̀ tí gbogbo yín ti pariwo síta àìtí rí brother wa àìtí dádì wa ẹ̀gbọ́n wa yìí. Ìyàwó ẹ̀ ń sunkún. Mo ní farabalẹ̀. Ní kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n náwọn ò gbúrò ẹni yẹn. Gbúrò ẹ̀kẹ́. Ṣé irú èmi àwa jáde àti Ìgbòho àwa parọ́ fún àwọn ọmọ Yorùbá ni? Voice Ìgbòho bá ti jáde síta. Voice hàn ṣe voice tó ń parọ́. Àwa ti dúpẹ́ fún Biafra. A ti dúpẹ́ fún Biafra government pé ẹ ti fi ọmọ wa sílẹ̀ tó lórí burúkú Nigerian soldier ń deny. Àwọn bomb bastard. Àná lọ pè mí. Ìbá sọ fún àlàyé yẹn pé ṣé sùúrù fún mi ní few minutes. But mo fẹ́ gbọ́hùn ìyàwó ẹni yẹn. Fóhùn ìyàwó ẹ̀ kọ́ send audio sí mi náà. Torí àkì mọ̀ wọ́n lè máa lọ sọ̀rọ̀ yẹn níbòmíì níbi tó bá ti mọ tí wọn. Àwọn bí apalọ́tọ̀. Nìbánúdà. Lọ́ bá send audio yẹn wá lóòótọ́. Ìyàwó ẹ̀ já ń sunkún. Abeg, I never see my husband. Your husband pa husband ẹ̀ náà. Àwa ti rí husband ẹ̀ wà okay. Alright. Ní bá ń bọ̀. Yes, sir. So audio tó send wá lélẹ̀. Ìyẹn ìyàwó ẹni yẹn. And this was exact Emawo timeline o 1831. That's 6 p.m. Ìwọ tó bá mọ 24 hours club. Hello, me on 24 hours club. 18 will stand for 6 p.m. Yes, sir. Please, sir. They said they have released my husband. It's been 3 days now. I've not even heard his voice. Please, sir. I use God name beg you. Please. You could release my husband for me. I beg husband. Àníjẹ́ kẹgbọ́ ìtókù. Ní bá ló dáa. Èmi sì ní access ẹ̀ ó dàbí prime minister wa náà òun náà bá gbé fóònù ó láwọn tó lè pè tó jẹ́ prime minister àgbáyé èmi náà lè pe prime minister Biafra tó dẹ̀ dá mi lóhùn tàbí agbára débẹ̀ ni adúpẹ́ fọlọ́run àṣìṣe débẹ̀ ni orògbójú lásán ni ó máa ṣiṣẹ́ wàá sacrifice gbogbo sacrifice mo ti ń bá bọ̀ yẹn òun jẹ́ kí èmi náà access sí bí ṣe máa access sáwọn president lájọ́ iwájú náà nìyẹn at least àṣìlẹ̀ access sí Simon Ekpa ní bá pe Simon pé prime minister kí ló ń ṣẹlẹ̀ ìyàwó arábìnrin ló ń sunkún sí wa lọ́rùn kẹ that was money. I got a call from the wife of the military guard that he has not yet seen
him. So I told her to make this audio. Don't connect with me. Now let me suppose to do a program. I hope me don't expect the post. So the master message. Tí gbogbo olórí oko bá ń bam. Olórí oko bá ń bam tí gbogbo Nàìjíríà ń bẹ̀rù lọ́wọ́lọ́wọ́. Ó jókòó síbi tó wà ní Finland. A pàṣẹ kan ní Nàìjíríà gbogbo ẹ̀ máa dàrú nísìn. Olóyè bá pàṣẹ kan nísìn Nàìjíríà máa dàrú pátápátá. Wọ́n á pàṣẹ yọkan, but kò ní ṣìlò ni. Gbogbo mẹ́sẹ̀gì yẹn láti 1832 wàláì kò pé 1 hour Simon Ekpa ó send message padà sí mi. Ó ní he will return. Fọkànbalẹ̀. Àwọn ò ní sọ̀rọ̀ káwọn máa múṣẹ. Òun ṣe lọ́dọ̀ tiwọn. Gbà táwọn ń ṣe Nigerian soldier. Nigerian soldier ló máa kidnap èèyàn láì ní gbúrò ẹni yẹn mọ́ láíláí. Àìmọye àwọn tó ti padànù àwọn burúkú bomb bastard Nigerian government yẹn. Nígbà tó máa fi di bíi 10 o'clock ẹ lè rí communication èmi àti PM ní 5 minutes to 10 lálẹ́ àná èmi dẹ̀ ti sùn lọ. Ìgbà tí mo tají ní mo ti sùn nǹkan mo respond lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní he should be on his way now. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ti give order money thanks. Nígbà tó máa dàárọ̀ ẹ̀ ibi tí mo ti sùn lọ lánàá. Nígbà tó máa dàárọ̀ ẹ̀ family yẹn ti send message sí mi. Yorùbá ló fi send audio yẹn mọ̀ tẹ́ send yẹn sí Simon torí kò ní gbọ́gbọ́n tán sọ. But family yẹn bá send message sí mi pé Mr. Koiki. Ẹ káàárọ̀ sà. Báwo ni àìsí sà? Family ẹ ṣe gan-an orí dúpẹ́ Ọlọ́run ṣeun. Alẹ́ àná gbàtí pèmí tán yẹn bí alẹ́ àná bí ilé ìròyìn ó pè mí lálẹ́ olóhùn tí wọ́n ti rí ìṣòro bọ̀ tí wọ́n wà ní Imo State kó lọ sí ọ̀sẹ̀. Ó ní wọ́n ti release òun wà ní Imo State. Mo lọ fún treatment díẹ̀. Family yẹn send message sí mi láti state tí wọ́n wà mo ní dárúkọ state yẹn for their own safety. Bí mo kàn fi fààyàn ń bẹ̀ ni pé ẹ̀yin tẹ́ máa ń ní ìjà yìí ìjà èèyàn kan ni ìjà gbogbo àwọn tó bá fẹ́ freedom ní ẹ tó bá fẹ́ freedom ẹ gbọ́dọ̀ máa takora yín. Tẹ́ bá ti ní ẹ fẹ́ freedom ẹ ní láti takora yín. And that is exactly what we should be doing. Àwọn kúkú máa rán ìjọba tiwọn àwa náà máa rán tiwa. Good morning, sir. That was about almost to 7 láàárọ̀ ẹ̀. How was your night and the family? Thanks so much, sir. I'm very grateful. They have released him. He has called us last night. Wọ́n dúpẹ́ lọ́wọ́ olóyè Ìgbòho àti bàbá Akintoye. So a dúpẹ́ lọ́wọ́ àwọn Biafra government. Ìtókù ẹ̀ ní láti mọ tó ṣẹlẹ̀. Ẹ máa lọ kàánú òwe mi. Mo pàdé ẹ̀gbọ́n mi kan lánàá lórí bus. Wọ́n ní Koiki àwọn lè wait ìjọ́kíjọ́ kọ́nà fún gbogbo alẹ́mi gúngùn. Ìwé tó náà fẹ́ kọ yẹn. Àwọn dúró dèwé yẹn. Mo pàdé wọn pẹ̀lú àwọn ọmọ wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tán ní school àwọn ọmọ yẹn lọ́lé. Ó ṣeé ṣe kó máa gbọ́ mi àbí kó gbọ́ program wọ́n dẹ̀ lè má gbọ́. Wọ́n wá ń sọ̀rọ̀ kan. Ṣé mọ̀ pé àwọn ní di bàbá tó bí àwọn láti 1958 ni bàbá yẹn ti wà nílùú Èkó tí padà lọ sí Nàìjíríà. Bàbá yẹn ṣì wà láyé. Ẹ̀gbọ́n tí mo rí yẹn àwọn náà ṣì wà níbà. Àwọn náà tuntun bímọ mo ní sáwọn ọmọ mélòó ni mo rí pẹ̀lú wọn lánàá. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé generation mẹ́ta wà ní UK wọ́n rẹ̀ ti padà lọ́lé. Generation mẹ́ta ó ti wà nínú UK báyìí wọ́n rẹ̀ tí láníyàn pé ìjọba ìlànà lọ́lé. Wọ́n wá tún wá ń sọ kankan fún mi and I'm sure many of our families gbogbo ẹ̀yin tẹ́ ní family gbogbo àná ní family ta ní family house nílé. Ẹlòmíì family house yín ní dámọ̀ mọ́ lọ́jọ́ iwájú tá a bá kúrò ní Nàìjíríà. Àwọn jẹ́ kó yé mi mo ní sọ state wọn. Wọ́n ní family house àwọn ní state wọn. Wọ́n ní àwọn tó kù tó wà labroad. Wọ́n ní kí làwọn fẹ́ fi family house ṣe tó bá fẹ́ dàwó kó dàwó. Because they are not gonna go. Ṣé kò ti dàbí nísìn pé ẹlòmíì wọ́n ní lè fọwọ́ pé ilé bàbá mi lélẹ̀ ilé grandpa tèmi nísìn bàbá tó bí màmá tèmi wọ́n ti túbẹ̀ ṣe ní Abẹ́òkúta
torí pé gbogbo ẹ̀ ti dàwó tí wọ́n ti tún bẹ́ẹ̀ yẹn ṣe nísìn. So in time sọ pé ọ̀rọ̀ káwánu Nàìjíríà ṣẹlẹ̀ àwọn diaspora púpọ̀ nù wa àtẹ̀nímọ̀ ilé mọ́ rárá tó bá dé stage kan ànímọ̀ ilé mọ́ rárá bí nǹkan ṣe ń lọ yìí kò sẹ́ni tó máa mọ ilé if we are not careful. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa ẹ bá gbọ́ wọlé share button àwọn ìyá dáadáa àwọn ìyá lálùbáríkà ìyá wa Jọkẹ́ Bọ́dúnrìn àwọn ti sanwó aṣọ wọn wọ́n dẹ̀ tún náà fi change lé lórí pé ká fi kún gbogbo tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ then forward the receipt ẹ̀ sáwọn committee. Aṣọ ṣì wà fẹ́yìn tẹ́ bá fi ra aṣọ £25 ni kò ń ṣe dandan but tẹ́ bá rà á gbogbo àwa in uniform ni but tẹ́ bá ní ìmí nílé it's just ẹ sì lè wọ nǹkan míì sísàlẹ̀ ìyẹn kọ́ dàbí pullover ni ẹ jẹ́ send ẹ̀ sí committee. So mo kí gbogbo wa ẹ bá pín ètò wa gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ ń gbáradì fún rally ọlọ́run àmọ́jọ́rò mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé náà. Allen Conde my brother Nigerian citizens didn't understand what they call freedom lọ́wọ́ mọ́ orí ètò yìí láti máa kọ́ wọn kátẹ̀ tó bọ́ sórí M1 mo kí ẹ Kamorode ẹ bá gbọ́ wọlé share button. Ọ̀rọ̀ ẹ ṣé gan ni grandma mo ti forward ẹ̀ sí wọn thanks so much. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá mo kí àwọn Biafra simple rahim orí ẹ̀ ń bẹ̀ mo kí Alájà Fatima. So brother mi tí mo pàdé lórí bus lánàá is already concerned pé ǹjẹ́ àwọn tẹ̀ máa dálé bàbá àwọn mọ̀ because bàbá wọn gan tí kúrò ní UK láti 1958 ni bàbá yẹn ti wà ní bíbá bàbá yẹn ti dàgbà láti 1958 kò ń ṣe pé wọ́n lè má máa lọ́lé o bò bàbá yẹn ṣì wà ní bíbá bí ṣe bá ń sọ̀rọ̀ àwọn wà ní bíbá àwọn ọmọ wọn wà ní bíbá that means pé there is nothing called home. Reason tí gbogbo ọ̀dẹ̀ fi lọ sí home ni pé home wà that safe kò ní that spirit. Gbogbo àwọn tó ṣì lọ sí Lagos gan tó bá yá ẹ̀ nílé lọ Lagos mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó máa ń lọ Nàìjíríà adli lẹ́lòmíì fi ń dèlù pé kájà tó ṣó má bàa pa wọ́n sọ̀hún káwọn èmèrè má bàa gbé wọn lọ. Mo kí àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Saheed Balogun mo kí yín sà Mr. Wasiu mo kí yín DG75 àkọ́kọ́ tó máa gbọ́ mi ní o mọ ẹni tó ń pè ní Koiki media lórí social media o gbọ́dọ̀ mọ ẹni tó ń pè ní Koiki 66 years o ṣe ọmọ Bọ́lájí ti bá wa work out it's unbelievable. So akíyàwó Janet Fasakin àwa mọ̀ pé ẹ ti wà níbi tó dáa kò sí nǹkan tá a lè ṣe fún yín mọ́jú pé ká máa fi àdúrà ká máa fi ràn yín lọ́wọ́ àti fámílì tí ẹ fi sílẹ̀ tí a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Ọba Elédùmarè tó mọ the reason tí ó ṣe ní àsìkò tó ní sáà yìí tó ní kẹ́ nìṣó kóun wá mú yín lọ síbi tó tún dájú ibi tí a wà nísìn lọ kò sí ní tá a lè ṣe sí kò sí ní tá a lè ṣe sí. Àdúpẹ́ lọ́wọ́ yín yàrá àdúpẹ́ lọ́wọ́ yín. May your gentle soul continue to rest in peace. We love you, but the Lord loves you more. Very. Life will have to move on.
but we will continue to remember her. Mo láti tún lọ wo communication ẹ mọ̀ pé sometimes things like this, you know, so now I have to archive all my communication with her and secure that because the last communication with me and her was I sent her a message on the 21st of August, and very unusual, she did not reply. 21st of August. Mo send ẹ sáwọn admin méjì náà, admin kan mo pè yẹn. Mo kí gbogbo àwọn tó wà nínú Ìgbòho group. Ẹ kú ara fẹ́ra. Àwọn yẹn gangan ló máa dùn jù. Because group tí ìyá Janet dálẹ̀ gangan nìyẹn. Tó ń pè ní Ìgbòho Day. Àwọn ló dá group yẹn sílẹ̀. Mo kí Bishop Adesina. There's not much we can do. It's just to tell us that we are just passing by. A kàn ń bẹ Ọlọ́run pé gbogbo àwọn tó dàgbà nísìn kó túbọ̀ dàgbà kí gbogbo yín wọn kó jábọ́ ká máa fún kọ́ yàgbẹ́ sí wa lọ́wọ́ yẹ àgbàlagbà ni wọ́n. Àgbàlagbà bá dé stage kan wọ́n máa ṣe bí ọmọdé. Mo rí àwọn twins kan lórí social media lánàá. The oldest twins in Nigeria, but the oldest twins in Yoruba land, 104 years old. Ọkùnrin ni wọ́n. I saw them yesterday. Mo kí Peter George. Mo kí bàbá wa, mo kí ìyá wa. Very painful, but just have to move on. And I'm sure she wants us to continue the fighting spirit. And that's why tí mo ṣe jáde níjọ́ Sunday pé a lè dọ́là ara wa o. Mo dẹ̀ ti sọ fún àwọn Ìgbòho-dé group náà. Ìyá Janet ò kú pé ká wá lọ dọ́là ara wa o. Fáyà àwa sì ń fáyà lọ. Ẹni tó sì wà láyé ló máa fáyà lọ. Ṣé wá rí ẹni tó ti lọ yẹn, òun á máa fi shield, á máa fi bò wá bí bàbá mi ṣe ń bò mí láti jọ tóun náà ti kú. That's all. We continue the program and we continue the message. So pé mo kí àwa Títí Lọlá Ṣọ, mo kí bàbá wa, ìyá wa, Ọláníyàn Oyèrónkẹ́. Rí pé mo gbé méjèèjì papọ̀, mo fẹ́ mọ̀ bí a Mr. ni, kò máa mix yín up pẹ̀lú ẹlòmíì. There's another light on something, so I keep mixing up. Sometimes bóyá ká máa fi Mr. ṣe ẹ̀yìn orúkọ àwọn orúkọ yẹn ká lè dá yín mọ̀ dáadáa. Ẹ máa ní Koiki látijọ́ ò dá mi mọ̀. Tó wà lórí Koiki pọ̀ gan ni, ẹni bínú ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn náà ṣe ń kí mi lèmi náà kí yín. Mo ní time díẹ̀ láàárọ̀ mo ṣe ní kí I join Star Radio. Been very busy. Mo kí ẹ easy. Mo kí owó America àti Canada. A ti ń lọ lo 51 minutes. Tó bá ti pé 1 hour, àwọn ọ̀nà ètò gbọ̀ngàn. Ìyá tó kú yẹn, mo rántí wọn pa ṣe tọ́kú ní Kòròdú. Lórúkọ mọ́mì yẹn náà. Another fighting spirit. But ṣé àmọ́ pọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń kú lójoojúmọ́. Mo rí lánàá because group pọ̀, so sometimes màá kọ́ wọnú group mi, màá kọ́ lọ wo communication wọn níbẹ̀. Mo wá bá ilé ìpàdé mú bọ̀. Ẹ ṣé gan ni Oyèrónkẹ́ wọ́n ní èmi ò bínú o, I understand. Ẹ ṣé gan ni. Mo pe sister wa Olóríṣà, ẹ rántí mọ́mì wa yẹn, àǹtí wa tó máa ń ṣọ̀rọ̀ ìṣẹ̀ṣe, Oríṣòṣàtọ́lá o, the other one, tó máa ń lo owó ẹyẹ, ṣówó ẹyẹ lẹ́ máa ń pà owó ẹyọ. So I called her yesterday just to, give her up to date of the upcoming event. Mom Simi was very concerned that pé olólùfẹ́ wa náà ni ọmọ Yorùbá tàtà. Mo wá pè wọ́n lánàá. Mo send message sí wọn, wọ́n dẹ̀ pè mí. Mo wá ní kó má bínú pé mo ò reach out sí wọn earlier. Wọ́n ní UK, ní London, tí gbogbo wa busy tí wọ́n ní irọ́ o. Busy. Mo kí gbogbo yín pastor. Ẹ ṣé gan ni Oyèrónkẹ́ Ọláníyàn. Orúkọ yẹn dẹ̀ lágbára gan sí mi. Yèyé Lúfẹ̀, yes, Yèyé Lúfẹ̀. Ikú Yèyé Lúfẹ̀ náà dùn wá gan.
bàbá mi Lukman Ọláìdé mo kí yín. Overlord Michael kí lẹ sọ ẹni ẹ kó ètò ìfẹ́ àti ìṣọ̀kan kò ní parun nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni Tinubu fẹ́ parun báyìí tá a bá ṣọ́ra Tinubu fẹ́ pa ìfẹ́ yẹn rẹ́ pátápátá kí gbogbo ọmọ Yorùbá máa bára wọn jà àti kí gbogbo wa wà one line tẹ́ pé tá a bá sọ̀rọ̀ tílẹ̀ Yorùbá bá sọ̀rọ̀ báyẹn kí Tinubu máa tọ̀ sára ni but ó ti divide everywhere ó ti fowó divide wa àwọn kan wà òkè orí MC Olúọmọ pẹ̀lú sísítà wa ṣe fàájì ìyẹn náà dá bẹ́ẹ̀ bí gbogbo wa ṣe gbọ́dọ̀ ṣeré àwọn Arabs yẹn ẹ̀yin orí báwọn wọ́n ṣe máa ń gbádùn ni àwa tá à ń lọ síbẹ̀ la lọ́ ń faṣẹ́ alájà kan wà bẹ́ẹ̀ nísìn pọ̀ jẹ́ kó ṣiṣẹ́ àwa táwa ní UK ó tẹ̀ ká tẹ̀ máa dúpẹ́ fọ́lọ́ àìtàn tẹ̀ wà lamẹ́ríkà àti Canada lẹ́yìn àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn bí àwọn European country kankan gbogbo àwọn Arab country yẹn tó bá níwèé gan kò tún ṣùọ́ ìyẹn la ṣe ń sọ pé káwa náà gbalẹ̀ wa ẹni tó bá wá fẹ́ ṣeré lọ sí Saudi mò ń gbọ́ Fasakin ó ní iná wà ní Saudi ẹ̀wọ̀n kan ṣẹ̀dí láti múra ni wọ́n ní iná wà ń bẹ̀ mọ́tò òṣìṣẹ́ gbogbo kan ṣiṣẹ́ kí ló dé tí kò rí bẹ́ẹ̀ ọ̀wọ́n ń bi bàbá yẹn pé kí ló dé tó ṣe darapọ̀ mọ́ Yorùbá Nation ìyẹn Fasakin mo rántí 2021 nígbà tó pè mí pé àwọn máa wá sí sókà mo ní mi kọ́ mo ní sókà ilé Ìgbòho ni ẹni tó bá fẹ́ wá kó máa bọ̀ ni bàbá dáadáa so àwa náà kàn fẹ́ ní good life kó tó di pọ́ lọ́jọ́ máa pẹ́ kó tó mú gbogbo wa lọ that's what we asking for ká dẹ̀ preserve èèyàn tá a jẹ́ ká preserve preservation gbogbo ilé tá à ń ṣe so wọ ọmọ Yorùbá tó bá ní mo ní dá sí kò sí tó kàn mí pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe ń bẹ̀ yẹn kí ló kàn mí ẹ lè máa bú Tinubu ẹ lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn so bí ṣe ń sọ̀rọ̀ yẹn ìyẹn ló ń dùn yín as against ká preserve ilẹ̀ Yorùbá má tẹ̀ ń wọ́ndà so èébú tèmi ń bú lórí program yẹn ló ń dùn yín tí wọ́n ń pa ilẹ̀ wa run tí gbogbo ẹ̀ dí bó ṣe dì mo kí ẹ Peter George Mr. Koiki, is it possible for us to do 1 minute or 2 minutes silent for departed soul? Yes. Ẹ yẹ ká ṣe nísìn. So now. Ẹ máa rò kó pẹ́ àbí kò pẹ́ táìmà wà níwájú mi 1 minute yẹn náà ni kọ́lọ̀ kó foríjì gbogbo àwọn tí wọ́n ti lọ látòrí ìyá wa tí wọ́n ṣẹ̀ jáde láyé àtàwọn tó ń jáde báyìí àtàwọn tó jáde lánàá àti bàbá wa kan tó kú níjọ́ Friday máa sọ nípa ẹ̀ fún yín tàbá ti wọnú ètò lọ àtúnṣe 1 minute silent 1 minute Abdullahi ká tó parí ètò and I'm working with time today so the 1 hour has come up and now we can move straight into the program. So Akiyawa, Janet Lenkonsi, Kolon Koforiju. Now, let's come into the conversation this afternoon. We're going to go straight into our topic. So, tẹ́ bá wo topic yẹn, fẹ́yìn tí ẹ bá lọ wo àkọlé ilé tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Ó ní, we shall kill corruption in our country. Torí corruption tó wà nínú Nàìjíríà òun ni kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa kí a rí àṣeyọrí nínú ẹ̀. A gbọ́dọ̀ tún gba country kan tó ń pè ní Yorùbá nation lọ́jọ́ iwájú kó tún ní corruption. Èmi ò mọ̀ tí a máa ṣe fáwọn tó bá wà corrupt o ẹ lè máa kọ sínú comment section. Màá dẹ̀ kà síta kódà kó worst jù bẹ́ẹ̀ lọ màá kà tójú mi bá ti rí. Kí lẹ rò pa máa ṣe lọ́jọ́ iwájú when it comes to corruption? Because corruption
òun ni disease tí ó affect ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Mo fẹ́ lọ mú document ẹ̀ jáde ní o Interafrica tí bàbá Akintoye ní ká máa fi ṣe ètò. Ẹ bá wa gbọ́wọ́lé share button gbogbo ẹ̀yin tí àdílé máa dárúkọ Ọmọgbọ́lá àwọn ọba mo kí Ọlárẹ̀wájú Táíwò. I will not be mentioning names again now. Mo kí bàbá wa bí a chief máa mú àdúgbò kan ni wọ́n mo mọ̀ tó ti bí nọ́mbà mi wọ́n pè wọ́n ṣàdúrà gan fún gbogbo àwa Yorùbá. Wọ́n ní ká má dúró wọ́n náà wọn náà dúró nínú àdúrà. Àgbàlagbà ni wọ́n. First time tí mo bá wọn sọ̀rọ̀ kódà I didn't want to start asking too much question because àdúrà lọ́kàn ṣe lọ. Wọ́n náà wọ́n wà táwọn ṣe àdúrà nínú àdúrà ń lọ rẹpẹtẹ pé Yorùbá máa tú kúrò nínú Nàìjíríà àwọn èèyàn ṣàdúrà ẹ náà ká fàdúrà sílẹ̀ báṣẹ́ lọ ká máa ṣàdúrà náà. So àmì tí wọ́n fẹ́ háàkì mọ́tò ẹ̀ tí gbogbo ẹ̀ ṣe pánpán látẹ̀kọ́. So now mo fẹ́ gbé information yẹn wá síwájú wa ká lè máa báṣẹ́ lọ. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Ọlọ́run ní jẹ́ kó sú wa kò dẹ̀ ní rẹ̀wà. A dẹ̀ ní ṣe lásán. So òun lélẹ̀. The good news week 17 la wà lọ́wọ́lọ́wọ́. Last week I really touch but at least ká tẹ̀ ṣe díẹ̀ lénìí. Ẹ má bínú sí Koiki Media. I've been a little bit busy myself. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àìkú máa padà pa gbogbo ẹ̀yin lẹ́ ń kánjú Mr. Adebanjo. Wọ́n ní let us kill them. Okay fún corruption. Okay. Ẹ ṣe gan ni. Wọ́n ní we gonna kill them. Gbogbo àwọn tó bá ti corrupt. Gani Oloyede ni for me death sentence starting from my head. Pé tóun náà bá corrupt kọ́kọ́ pa òun náà. So gbogbo iná ẹ lè kọ sínú comment section. Ìyá mi Fatima ní gbogbo wọn tí wọ́n bá ti kówó jẹ tí wọ́n pa wọ́n ni ó rà pa àwọn èèyàn agree pé sí pípa yẹn ni o. Ìyá mi Rúkà yàtọ̀ máa wù mí. Gbogbo ẹ̀yin tí Amẹ́ríkà tẹ̀sẹ̀ ń jí tẹ̀ ń prepare lọ síbi iṣẹ́ kan làwọn náà gbé dání. Now bọ̀ mo tó tún pè yín lóla. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. If you are new to this platform, èdè abínibí wa la fi ń sọ̀rọ̀. A wà lórí ètò màmá o, mo wà lórí ètò báyìí o, mo wà lórí ètò báyìí. Okay. All right. Gbogbo àwọn tí wọ́n bá ti kówó jẹ kí lẹ ní ká ṣe fún wọn ẹ máa fi sínú comment section. Màá look into it later. Ẹ jẹ́ ká ka etí bàbá Akintoye ní corruption kò ń ṣe tó pọ̀ púpọ̀. Èmi máa kà á but topic tá a fẹ́ look into ẹ jẹ́ n gbé wá síwájú díẹ̀ kẹ́ lè rí. Week 17 la wà. The title is We shall kill corruption in our country. Ìlú tí corruption bá ti pọ̀ jù. Overlord ní ìbúra ní ti àṣà ilẹ̀ Yorùbá láì fi ẹtì ẹ̀sìn sí. Ṣẹ̀rí pé Yorùbá yẹn mo try díẹ̀. Wọ́n ní ìbúra ní ẹ̀gbọ́n mi Ọmọgbọ́lá ọba ti ní capital punishment with ultimate penalty pai lórí social media. Mo fẹ́ pe death yẹn but mo fẹ́ pariwo ẹ̀ síta torí social media. Ẹ̀yin tí a wà lórí Instagram ó máa lọ mo máa padà wá 1 hour ló ń fún mi. So tó bá ti kọ́tọ̀ máa ẹjẹ́ ń ṣe ìjẹ́kẹ́yìn padà wá ká tó continue. Ẹ bá mi gbọ́ ó lè ṣe ẹbọ tí mo bẹ̀ yín. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi. Èmi náà miss yín bẹ́ẹ̀ náà ṣe miss mi. Ẹ kò fún mi lówó ni kí ló dé? Gbogbo yín ti gba owó náà. Ẹ support Koiki. A ní ìdòwó nínú iléeṣẹ́ yìí. Mo sì fẹ́ ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan tèmi náà fẹ́ fi prepare fún rally tó ń bọ̀ lórí platform wa. Ẹ support gbogbo wa. Kí rally lè dùn. Especially ìtẹ́ Ọlọ́run bò fún. Ọlọ́run ní túnú àṣírí wa. So wọ́n ní capital punishment, ultimate penalty, death, sentence for any corrupt person, including all the contractors and individuals. Okay, keep the comment coming. Amapike, Stone Cold Peter, ó ní irú ikú tó pa Délégi wá ní ká máa fi pa wọ́n. Babangida burúkú yẹn tí Ọbásanjọ́ wá lọ bá tó ẹ jẹ́ kí n gbé wá síbi tẹ́yìn náà máa láǹfààní àti máa kà bébí náà ṣe ń kà. Topic yìí wà very very unique. Ó wà very very important. Bàbá Akintoye ní week 17 wọ́n ní we shall kill corruption in our country. Ìlú tí corruption bá ti pọ̀ jù bí ti Nàìjíríà. Bíyàn bá ń gbàdúrà gan kò ní dàbí. Do you agree with me? Corruption
kò síbi tí kò sí corruption but àwọn kan àtẹ̀wá anyway náà màá àwo Google later ìlú wo ni corruption kéré jù nílùú yẹn tó yẹ pé ó wà very very minimal òun lélẹ̀ òun lẹ ẹni tó bá ẹ jẹ́ múùbù kámẹ́rà mi kúrò ní ibi tí mo gbé sí yẹn ókè mo lè filẹ̀ ń bẹ̀ náà mo lè filẹ̀ ń bẹ̀ bí akápọ̀ reduce tèmi díẹ̀ ókè àbí ká gbé wá báyìí a máa move ẹ̀ ọlọ́run dẹ̀ ṣe advantage software nìyẹn ṣé gbogbo ilẹ̀ rí lórí screen nísìnyí we shall kill corruption in our country àwọn kan máa ní country wo ó kù díẹ̀ ẹ ṣe gan ìyá mi Fatima wọ́n ní pípa ló dára ṣé pé ká má fi wọ́n sí prison Allen Kondi mo mọ reason tí kìíní yẹn tí wọ́n hide comment ẹ kí ló ṣe lè máa hide ẹ fún anyone that bring Britain culture called fraud and corruption to our nation must be jailed for 25 years okay òun agree pé ká then àkọ́kọ́ fi wọ́n sẹ́wọ̀n àti ètò wa pa wọ́n ilé ìlágbára o kódà mo kí ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa bàbá mi Ọlárẹ̀wájú ẹ má ẹ̀ka máa dárúkọ ká má bòmú ká kọ́mẹ̀ntì yín o gbogbo ẹni Peter George as soon as the law of the land is perfectly working we don't need to do anything they will know the corruption is prohibited in Yoruba land but like òyìnbó yẹn prohibited ta ló mọ meaning ẹ jẹ́ ká sáré lọ sínú English dictionary torí ìlú tí mo ń gbé kò ń ṣe pé àwọn èèyàn kì í rúfin o bó tó bá rántí pé tó bá drive tó ní insurance ọlọ́pàá bá ti mú ẹ you are in for it ìwọ náà wá máa bẹ̀rù pé ọlọ́mọ ẹ̀kọ́ ọlọ́pàá mú mi o torí Koiki ní ọlọ́pàá máa mú mi so kó tó kú sínú mọ́tò yẹn ìwọ náà máa bẹ̀rù ìbẹ̀rù tó o bá ti sí ní country ìyẹn ṣe country mọ́ ìbẹ̀rù gbọ́dọ̀ wà nínú country so mo fẹ́ fún yín ní the meaning of prohibited ẹ jẹ́ n close àwọn frames kankan tí mo ti ṣí mo máa sọ̀rọ̀ nípa Sudan lọ́dọ̀ ẹrántí bàbá wa professor ẹ jẹ́ mo wá báyìí kẹ́ lè máa rí nǹkan tí mò ń ṣe ní background ok kí ló dé tí kò fún mi ní ìbọ̀ mo ti pínkẹ̀ lẹ́ẹ̀kan ẹ bá mi gbọ́ wọlé share button mo bẹ̀ wá torí Ọlọ́run ẹ má fi dẹ́mi nìkan ẹ gbọ́ wọlé share button lóde tí kò fún mi ní ọ̀rẹ́ mi ń bọ̀ mo fẹ́ change background mi ni but I'm having problem changing it ọ̀gá àwùjọ lè máa fún mi ní. ẹ má bínú ẹ̀yin wa ẹ máa comment ẹ bá gbọ́ lé share button afternoon broadcast ni ẹ tó wà níbi iṣẹ́ náà ẹ lè máa fi etí kan gbọ́ ibi iṣẹ́ lèmi náà wà ẹ má bínú èèyàn kan mo fẹ́ kẹrí ẹ má bínú. wàhálà tí ìyẹn bá ń dáṣẹ ok lélẹ̀ that's it ok eléyìí tí wọ́n kè bẹ́ẹ̀ yẹn alright tó jẹ́ ká wá lo eléyìí náà ní bíbá ok eléyìí ò fún mi ní ok mo ti rí the guideline yeah now we're good so méjèèjì nìyẹn báyìí so mo lè control so a máa sọ̀rọ̀ nípa bàbá professor wa yìí tó sọ̀rọ̀ nípa bí Sudan ṣe gba independent wọn àmọ́ ogun lọ́jà tó pọ̀ Yorùbá Nation La Fẹ́ TV mú kí ẹ ṣé gan ni Mr. Ajani wọ́n ní international journalist ló ń sọ̀rọ̀ lọ́wọ́ nísìn ẹ ṣé gan ni bàbá mi Tèmídayọ̀ mo mọ reason tí kíní ẹ̀ cover gbogbo comment yìí Omitogun Dennis bàbá dáadáa wọ́n ní anyone corrupted in Yoruba Nation shall severely be punished including Olayomi Koiki of Koiki Media number one tí bá ti kódà tá bá ti corrupt pé wọ́n iléeṣẹ́ mi ló corrupt ni o èmi ni mo corrupt ni o gbogbo tá à ń sọ ìnìkan ṣe fẹ́mi náà èyí náà máa sọ bẹ́ẹ̀ torí gbogbo wa ni pé gbogbo tí bá ti ṣe òun ni kan ṣe fèmí náà so a fẹ́ sáré wo the meaning of prohibited ká tó máa báṣẹ́ lọ prohibited not prohibition kọ́ la fẹ́ so prohibited la fẹ́ lò prohibited so it has to be prohibited àwọn òyìnbó ńláńláńláńlá ẹ̀pẹ́ níbi àwọn kọ́ òyìnbó lójoojúmọ́ ni kí ni mí nìní. mo kẹ́yìn tẹ́wà lórí mixella ọlọ́run jẹ́ ìgbàgbé yín síbẹ̀ láyé aláwọ̀ bàbá mo kí ẹ ó ní victory is ours ó ní M1 will make political class to start to beg us nígbà tá a bá bẹ̀rẹ̀ sí hot mọ́ wọn
ìtàwọn èèyàn bá ń sọ pé action nìyẹn bọ̀ ká tó débi action yẹn ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí tí àwọn èèyàn wa kọ́ lè mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀ action kò sẹ́ni kankan tó máa bẹ̀ wá tá a máa gbọ́ ó ṣe aláwọ̀ bàbá ó ní I can hear you properly bí a kọ plan B bí òun ti faṣẹ́ lọ kò yí sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́tọ́ ra data kẹ́tọ́ gbọ́ mi èèyàn mélòó mo rẹ̀ fún lówó nù yín àròwó fún yín Ọlọ́run kó ṣàánú iléeṣẹ́ yìí so kọ́lọ́n jẹ́ ẹ̀yin dáwà lórí mixlr mo kí yín o táwọn èèyàn ṣì wà lórí Twitter space mo fi wà ṣọ́ọ̀pù àwọn èèyàn ṣe ń gbọ́ mi lórí Twitter space but sometimes wọ́n ṣì ń gbọ́ mi ẹ ṣé gan ni Mr. Lanre mo kí Kenneth if you no understand Yoruba I cannot help you we are talking about self-determination here and we are talking about corruption which is part of our manifesto eléyìí ò kí ń ṣe fún manifesto nígbà ìlànà kan máa ní Koiki ṣe manifesto yìí nìyẹn this is just a preparation ìyá mi Fatima ní ẹni tó bá kówó jẹ ó ti para ẹ̀ nílùú pípa ló dára jù pé gbogbo ẹni tó bá ti kówó jẹ a gbọ́dọ̀ yanjú wọn ni a gbọ́dọ̀ mú wọn kúrò lórí ilẹ̀ ayé they don't have to be anywhere mo kí so ẹ jẹ́ ká máa báṣẹ́ yẹn lọ so the word prohibited kí ló ń pè bẹ́ẹ̀ that has been forbidden banned corruption is banned in Yoruba land tó bá ti wá corrupt a máa dín pẹ̀lú ẹ̀ no ẹ bá mi lọ bẹ̀ Koiki èmi kọ́ lẹ máa kúkú bẹ̀ lọ́jọ́ yẹn torí èmi ò ní dá yín lóhùn ẹ bá wá sí iléeṣẹ́ wa ní dá yín lóhùn because wọ́n ti ní pé no corruption fẹ́ corruption mọ́ ní country wa we don't want corruption because corruption tẹ́ ṣe títí Nàìjíríà òun ló jẹ́ ká débi ká délé ní tí ọ̀pọ̀lọpọ̀ wa fi sá kúrò ní Nàìjíríà àfi wá ń ṣe so many things tó yẹ ká máa ṣe nílẹ̀ wa mo kí yín o new on the platform share the program so the word prohibited Mr. Moses mo wọ̀nyí lórí 65 inch screen yẹn ni no individual should be allowed to dig comment yẹn fi sá lọ mo fi sáré lọ mo ní wọ́n ní no individual should be allowed to dig their leprosy finger mo like ọ̀rọ̀ yẹn leprosy finger into the public treasury ẹ jẹ́ kí wọ́n á fún àwọn èèyàn kan ẹlòmíràn mọ̀ tán pè ní leprosy òun lélẹ̀ bọ̀ kákọ̀ sáré wo image ẹ̀ mo máa ń like tí bá ń lo software inú mi máa ń dùn máa ń try láti ṣe. Leprosy. A contagious disease that affects the skin bó ṣe máa ń rí lélẹ̀ ẹ má ti ọwọ́ ìranù yín bọnú kọ́fà leprosy ni òun lélẹ̀ tẹ̀ ń wò níwájú yìí leprosy ẹ̀yin dá wà lórí Twitter ẹ má bínú you can't say anything. Don't Àṣàkẹ́ TV show ní ẹnikẹ́ni tó bá kówó jẹ ìdájọ́ ikú ni mo like àwọn Yorùbá gbẹ̀ngbẹ̀mù yẹn ẹ má wàá gbàgbé pé a ṣì need the support fún sister wa Àṣàkẹ́ TV show wọ́n need the laptop. Àjàní ní it is very clean and clear we are enjoying it mo jẹ́rìí mo kí obìnrin ti Libya káwọn tó wà ní Libya tó máa dáwó fún Yorùbá Nation rally tá a fi ṣe ní UK brother wa yẹn send owó tó pọ̀ tó má darúkọ ẹ̀ so wọ́n ní ẹ má tọwọ́ bọ kọ́fà irú Yàyà Bello yẹn àti pádànù àní máa rojọ́ kankan mọ́ kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ sá lọ gbogbo bọ́dà wa máa wà secure because tẹ bá fẹ́ sá lọ àníjẹ́kẹ́ sá lọ tẹ bá ti kówó jẹ wọ́n ní pípa ni so the word prohibited. Wọ́n ní ní United Arab Emirates no matter how small you commit in Dubai you must face the law kò sí ọlọ́pàá bẹ́gìsà we don't want no corruption for Nigeria ti wà corrupted gbogbo tẹ wá rántí nípa corruption nínú Nigeria ẹ máa kọ sínú comment section aago kọ àbọ̀ ló lù wọ́n á ti fẹ́ máa gbẹ̀rún ìrun zoo wọ́n máa fẹ́ máa gbé dúró báyìí we will have religion in our country but ní jẹ́ kí ẹ fi religion ẹ fi bà ayé àwọn èèyàn jẹ́ gbogbo ilà máa dín pẹ̀lú àtàwọn oníṣẹ̀ṣe náà because a fẹ́ country tí everybody máa ní right no intimidation so ẹ jẹ́ ká kà sí ra wa létí torí pé the topic today yàtọ̀ sí pé à ń dúpẹ́ pé ìyá wa Janet Fasakin wọ́n gbé ayé tó dáa wọ́n dẹ̀ bá wa ṣe ọ̀rọ̀ Yorùbá Nation gbogbo àwọn tó gbàwé lọ́wọ́ wọn tí ó yẹ pé iléeṣẹ́ wọn lọ́ fi gbàwé iléeṣẹ́ wọn lọ́ fi ẹ máa dúpẹ́ fún àwọn ọmọ wọn nísìnyí. I don't know what the burial arrangement is. I don't know what is. The family are still mourning, but we are with them in spirit, and we will continue to remember this beautiful soul. Èmi ló ń pè ní Ọláyọmí Koiki of Koiki Media. If this is your first time or listening to me, Overlord mo kí ẹ lẹ́ẹ̀kan sí. Ṣé brother mi Overlord yẹn lélẹ̀ jẹ́ ń lọ ojú ẹ̀ lọ? Ok, kò ń ṣe òun ní brother wa kan náà. Ó ṣe gan. Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ wà nílé tí Tinubu ò fún yín níṣẹ́. Ó tẹ̀ náà máa fún yín níṣẹ́ àmì kò fún yín. Kò create any enabling environment ẹ má worry ìgbà tiẹ̀ ló ń lò lọ́wọ́lọ́wọ́ wàláì láṣẹ Èdùmàrè in Jesus name
Yorùbá náà máa lo ìgbà tiẹ̀ ṣàmìlẹ lórí Tinubu ń lo ìgbà tiẹ̀ lọ́wọ́ ni àwa náà máa lo ìgbà tiwa dẹ̀ máa override tiẹ̀ because 8 years ní tọ̀dọ̀ tiẹ̀ Yorùbá country will be forever. Bishop Adesina kílẹ̀ sọ ọ̀gá mi Koiki ẹ kú iṣẹ́ no Mr. Ọlákúnlé ló sọ bẹ́ẹ̀ Ọlárẹ̀wájú Ọlọ́run nìkan lọ̀gá ẹ ṣé gan ni mo kí Ọlákúnlé tèmi gbogbo ẹni tó bá lọ ń lọ sórí TikTok pé Ìgbòho ò tí confam fún mi pé òun ní TikTok o ẹ má lọ máa subscribe sáwọn kan lórí TikTok pé Ìgbòho màá tún confam lọ́dọ̀ bá mi o Ìgbòho sọ fún mi pé òun ní TikTok account wọ́n ní Instagram wọ́n wà ní TikTok àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè mú kí ẹ. Now let's go into it quickly because of the time. We shall kill corruption in our country. We shall kill corruption in our country. The most important reason why corruption has flourished so mightily, so bluntly, and so long in Nigeria. Ẹ wo àwọn òyìnbó ńláńlá tí ẹ̀ka tó bá lọ máa wá mí nínú ẹ̀. Mighty in tó bá tóbi bluntly irọ́ ti pọ̀ jù for so long is that Nigerians do not know what is happening in their government. Tó o bá ti mọ tó ń ṣẹlẹ̀ nínú government you are nobody in that country. Mo fẹ́ wá òyìnbó mi ni bọ̀ mo ò rí ni. Káàdẹ̀rẹ́ àwọn Ṣẹ́gun Honorable àwọn ti wà lẹ́nu iṣẹ́ nísìn. Triple DIYs a máa ní Koiki ti bẹ̀rẹ̀ program mo dẹ̀ wà lẹ́nu iṣẹ́ báyìí mo lè lo fóònù. Torí àwọn ibi iṣẹ́ kan wà ò lè lo fóònù tó bá lo fóònù wọ́n máa query ẹ. Bàbá mi Moses kílẹ̀ sọ wọ́n ní may Miss Fasakin soul remain rest in peaceful at the blossom of the Lord Jesus Christ amen. Àní we shall kill corruption òun ni topic ti wíìkì. We shall kill corruption. Mo wá ń bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé ẹni tó bá ti jalè ó tọwọ́ bọ government coffer àti Koiki o àti Koiki media o kí ni ká ṣe fún wọn. Wọ́n wá ní the most important reason why corruption has flourished so mightily, so bluntly, and so long in Nigeria is that Nigerians, and there is still a country called Nigeria, okay? Because ẹlòmíràn pé bí a ti gba country, àti gba country, don't let anybody fool you. Kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation country now. We are still a movement that hope one day, without being longer than what we expect, in Jesus' name, láṣà àwọn tó ní ilẹ̀ Yorùbá. And don't come and tell me, just stop calling Jesus, shut up. Ìwọ kọ́ ló máa ní ká má pè Jésù. Believe in your own system. Don't come and contradict anything here. Má pè Muhammad. Ìbí sọ pé lórí platform yìí ní òjàjà ẹ̀sìn. Ìyẹn làwọn chief imam ṣe ń pè mí pé àwọn wà nínú awọ táwọn ń ṣàdúrà fún wa. A dẹ̀ ní àdúrà tó pọ̀. Torí ẹlòmíì inú yín ò lè ṣàdúrà. Ẹ bá ti súnmọ́bìnrin tẹ́ ṣe gbàgàgì tẹ́ ṣe gìjìgìjìgìjì. Àwọn àbá yẹn ní sàwọn súnmọ́bìnrin mọ́. Àwọn bàbá yẹn súnmọ́bìnrin mọ́. So àdúrà tí wọ́n máa ń communicate. Ilẹ̀ Yorùbá máa dípà kò sọ́gbọ́n ẹ̀. A máa pe Jésù, what God cannot do. So má wá sórí platform yìí kó wá máa criticize ẹ̀sìn. Màá lé ẹ kúrò lórí bíbá ó lè lọ platform míì. Mo kí yàwá Sarah Ajayi. Torí mo lè máa jẹ́ káwọn Muslim tí mo fẹ́ mọ̀ pé àjọ ní Yorùbá nation country ni nílùú ìnísìn gbogbo mọ́ṣáláṣí títí di bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí ọlọ́pàá méjì àbí security àwọn COS ẹni tó ń gbé ní UK kó sọ pé irọ́ ni mò ń pa including mostly London ẹ sọ pé irọ́ ni Koiki ń pa wọ́n fi ọlọ́pàá sí mọ́ṣáláṣí kọ̀ọ̀kan torí àwọn English Defence League wọ́n náà àwọn máa para wọn tó ń ṣàwà ẹni tó bá dẹ̀ fẹ́ lọ sí Central London ní October 24 ọlọ́run ṣàwà máa ti parí program wa mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ má bínú ẹ̀ tàwa níbi I have to pick a call here I'll come back in a minute please. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ nípa October 24 àwọn tó ń pè ní English Defence League wọ́n máa wà ní Central London má gbàbẹ̀ kọjá o ẹ divert gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe ní on the 24th wọ́n máa ṣe announcement yẹn àwọn Tony Robinson wọ́n náà wọ́n máa jáde kò ṣe pé wọ́n máa hurt anybody tó bá jáde o mo fẹ́ káwọn èèyàn ti wá wà láàrin ibi tí wọ́n bá fẹ́ jáde and any reason to be there ìyẹn lèmi ò ṣe ń lọ cover wọn so ẹ má gba Central London kọjá ní 24th of October ọlọ́run ṣe àwa ti parí program tiwa lọ́n the 12th now à ń sọ̀rọ̀ nípa corruption so I'm going to read it quickly ká tó máa ṣe analysis lé lórí torí time. The most important reason why corruption has flourished so mightily, so bluntly, and so long in Nigeria
is that Nigerians do not know what is happening in their government, do not know their right, do not have access, and commonly do not seek to have access to government information. Even to information that the law makes open to all citizens. Public officials, elected and non-elected, are continually cooking up fraudulent government contracts as a means of pulling out public money for sharing or diverting public money from its lawful path to path where it can be stolen and shared. It is common for top accounting officers, president, or governors to authorize their representatives to go to the banks and cash out large amounts of money from the public account for the purpose of keeping the money for personal use or for gift to friends, supporters, and cronies in Nigeria. Any access by a public official to public money is an opportunity to build up great personal wealth, like Tinubu. Oluwole, the first example, your president. An American who knew Nigeria very well made the famous statement that in other countries, public corruption means that some public officials steal some of the public money under their control, but that in Nigeria, public corruption often means that all public officials steal all of the public money under their control. Mo fẹ́ sáré mú fídíò kan wá just to back this quickly. I hope pé mo ṣì ní fídíò yẹn. Mo máa sáré láti lọ mú jáde ni. Mo ń bọ̀. Ẹ fún mi ní few seconds. Ẹ máa pín ètò yìí. À ń sọ̀rọ̀ nǹkan tó wà important nínú tọ́pìkì ti ọ̀rọ̀ Yorùbá nation nípa corruption, because corruption bá ti wà nílùú kan, ìlú yẹn ò lè gbérí láíláí. Bówù yìí kẹ́ pé Jésù títí, bówù yìí kẹ́ dífá lójoojúmọ́, bówù yìí kẹ́ pé babaláwo, bówù yìí kẹ́ pé anybody, bówù yìí kẹ́ ṣàṣàlátù lójoojúmọ́, ìlú tí corruption tó bá jẹ́ kó fi jẹba lórí ẹ̀ ni kò sí kankan tẹ́ lè ṣe tó máa ṣiṣẹ́. Mo ń bọ̀, olóyìnbó kan tí a máa ń play video ẹ̀, mo fẹ́ lọ wo tó bá ṣì wà nù archive àwọn videos mi. Amẹ́ríkà lọ ti ṣe interview yẹn fún just a very short, less than a minute. Ọlọ́run jẹ́ òun lélẹ̀, I'm sure pé púpọ̀ ní máa rántí ẹ̀. Màá kọ́kọ́ sáré play ẹ̀, audio ní jáde fẹ́yìn tẹ́ wà lórí Instagram bọ̀, á jáde in a minute. Àwọn tó kù máa gbọ́ audio yẹn, màá mute mic mi. Where you come from. Nigeria. Right. Nigeria, again, everything that I've ever read about Nigeria, if you don't open your pocket and pay off everyone from the lowest to the highest, you don't get anything done. And I've read Nigerian artists, writers and things, and they all seem to say that. Also now in Nigeria, if you're an intelligent Nigerian, you need to get out of that country if you want to get ahead. Because the powers that be there want to hold everybody down, especially women and especially where you come from. Nigeria. Right. Nigeria, again, everything that I've ever read about Nigeria, if you don't open your pocket and pay off everyone from the lowest to the highest, you don't get anything done. And I've read Nigerian artists, writers and things, and they all seem to say that. Also now in Nigeria, if you're an intelligent Nigerian, you need to get out of that country if you want to get ahead. Because the powers that be there want to hold everybody down. The power that is there wants to hold everybody. Ẹ jẹ́ ká máa kà lọ. Mo kàn mọ́mọ́ tún lọ mú fídíò yẹn wá láti fi buttress in town sọ. Kò mí pé lọ́dọ̀ tí wọn kò corrupt o, but ọ̀dọ̀ tiwa làwa ń sọ̀rọ̀ lé lórí. Tó ń pè ní Nàìjíríà, ìlú òfò, ìlú olè, ìlú criminals like Bola Tinubu and Yaya Bello and the rest of them. They are all criminals. Ẹ̀dẹ́ mi ni mo sọ bẹ́ẹ̀. Say to me that Bola Tinubu is not a criminal. For it here. Idiot all over the place. From time to time, the billions of dollars earned by the Nigeria National Petroleum Corporation, NNPC, the most corrupt institution, organization, only, NNPC, only, 419 country. The most of the enormous loans from abroad, just like Tinubu just got some loan from the Peter George Kiloso. The man have seen it all. That's why he doesn't want to have any relationship with anything called Nigeria. Everybody, check out to play lẹ́ẹ̀kan sí. I can play it one more time and meet my mind. Ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí.
where you come from. Nigeria. Right. Things are not... Nigeria, again, everything that I've ever read about Nigeria, if you don't open your pocket and pay off every... Only if you don't open your pocket. In diaspora, you're not about délé, ilẹ̀ bá wa mú bọ̀ airport. A country that you are paying the staff, kò jẹ́ kí staff máa bèrè pé kílẹ̀ bá mú bọ̀, ó yẹ ká gba etí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ kó pa ẹni yẹn. Ibi tó bá ti ń ṣiṣẹ́ tó bá ti ní kílẹ̀ abẹ́ mú bọ̀ ní Yorùbá country, á jẹ́ pé DG àbí ministry tí ó jẹ́ kó máa sanwó fún yín tó sanwó àti ministry yẹn àti gbogbo àwọn tó wà ń bẹ̀ á máa pa gbogbo yín ni. That is the kind of corruption we don't want in that country. Gbogbo iná lè máa láǹfààní àti pè wọlé lórí ọ̀rọ̀ tá à ń bá lọ ẹ ṣe sùúrù díẹ̀ sí. Ẹ ṣe sùúrù díẹ̀ sí. Ẹ ṣe sùúrù díẹ̀ sí. Ẹ ṣe kí ni mo sọ? Ẹ ṣe sùúrù díẹ̀ sí. It is a matter of time. But tá a bá kúrò ní Nàìjíríà, irú àwọn èèyàn báyà máa sọ fún wa pé you will continue to dip your hand. That means you need to get the hell out of the country. Ẹgbọ́n kan tó sọ, ẹ ká play padà lẹ́ǹkan sí mú bọ̀. Kọ̀ọ̀kan wọlé ni mo kí gbogbo alẹ́ nǹkan sí. Àkọ́kọ́ tó máa wo program yìí ní inú tí ń bí ẹ, kí ló ń bí ẹnu? Ṣé o kò sí corruption ní Nàìjíríà ni? Ìlú olè, overload kí ló sọ, Yorùbá yìí ti pọ̀ jù. Ó yẹ kí ìjọba máa fún wa ní ìwé òfin orílẹ̀-èdè yìí tí a bá ti parí ìwé 6. Bàbá yìí ní ọpọlọ gan-an, ó ní ó jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa fáwọn èèyàn ní constitution. Pé constitution tó network Abdullahi ó jẹ́ mú fóònù yẹn kó mú lọ síbi tí network wà torí program tèmi lágbára bàbá mi Táíwò bá ṣọrun kí lẹ sọ. Wọ́n ní Nigeria is where the round pegs are put into the square hole. Òyìnbó ti pọ̀ jù. Overload yẹn kàwé dáadáa. Ó ní bí wọ́n bá ṣe ń parí school. Ó ní ó jẹ́ kó máa fún Àjàlá ó tọ́jọ́ mẹ́ta mú ògbúrò ẹ̀ kí ló ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ ti Libya. So torí àsìkò ẹ jẹ́ ká move on quickly torí àsìkò ni. I don't have enough time today. I dey cover so much. Everyone from the lowest to the highest. You don't get where you come from. Nigeria. Right. Things are Nigeria, again, everything that I've ever read about Nigeria, if you don't open your pocket and pay off everyone from the lowest to the highest, you don't get anything done. And I've read Nigerian artists, writers and things, and they all seem to say that. Also now in Nigeria, if you're an intelligent Nigerian, you need to get out of that country if you want to get ahead. Because the powers that be there want to hold everybody down, especially. Ẹ̀gbọ́n tó sọ. Now let's move swiftly. À ń sọ̀rọ̀ nípa the NNPC and the most of the enormous loans from the abroad do not reach the public. Looking at Simon Ekpa, you may want to ask yourself that, how was Simon Ekpa when this? Number okay. Ẹ má bínú. Ó ní fídíò kan tí mo prep sílẹ̀ ni, but a máa play later. Ojú ń kàn yẹn ni. Wọ́n pé òun ló ń dún kẹ̀. Now, do not reach the public account in the Nigerian Central Bank. Wọ́n ti fi Nàìjíríà fi jalè láti 63 years. Ìwọ wá ní ká keep Nàìjíríà, idiot. According to an international agency, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ fígọ̀, ẹ mú pen, mo ní ta bá ń gbọ́ program Koiki Media, wàá máa ní pen and pencil láti máa fi write kankan sílẹ̀. Torí pé ìjà tó ń bínú fún wa pé ká gba Yorùbá country, ó lè rí ṣe nínú Nàìjíríà kò ń ṣe pé mo máa ń sọ fún yín, it's not a cause. According to an international agency, estimated that Nigerian leaders have stole $25 trillion from the Nigerian treasury from 1960 to 2000. I'm sure pé nígbà tí ó máa fi di 2000 after tí àwọn olè wọ́n pèrè àwọn ní politicians ìgbàlódé, àwọn criminal governors, àwọn olè, àwọn bomb bastard, àwọn tó jẹ́ pé a máa wọlé tì í nígbà tásìkò bá tó bọ̀ kò tí tó ni. If you think that you will continue to override the Yoruba people and use us to milk and keep us outside and keep our people where they cannot even eat 3 square meals, ó kúkú better everything kó wá destroy ni mo sọ fún yín. Èmi máa wà blunt ni because kò sí ọ̀rọ̀ pàǹpọ̀ ọ̀rọ̀ sẹ́nu. Ó better káwọn náà máa gbádùn ẹ̀. There is no point that Seyi Makinde is enjoying while others are suffering.
ó kúkú bẹ́tà ká kóra wa sí títì ká block everywhere so that nobody enjoy anywhere ẹ tó bá fẹ́ pakọ́pá ẹ tó máa kú that means that the end is coming but ẹ bá náà fẹ́ yẹn corruption máa pa gbogbo yín ni tó bá dẹ̀ ní pé corruption ò ní pẹ́ let me show you this video kó lè mọ bí inú ṣe ń bí mi nísìnyí bomb bastard ọmọ Yorùbá kan ló kú níjọ́ Friday ẹ wo bó ṣe kú nísìnyí mú bọ̀ continue to say èyí tèmi sọ ló ń dùn ẹ olóṣì a ní pé let's kill corruption but ẹ lè kill corruption kan nínú Nàìjíríà àfi tá bá pull out if not we shut down the whole southwest so that kò sẹ́ni kankan tó máa gbádùn anywhere mọ́ bẹ́yìn àbí corruption máa pa gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan kò ń ṣèpè ẹ wo fídíò yìí mọ̀ ń bọ̀ màá play fídíò yìí màá wá lọ play audio tó jáde I was bitter lánàá nígbà tí mo rí fídíò yẹn nínú group àwọn iron lady kò ní bàjẹ́ fún yín ẹ̀yin iron lady mo ní tó bá yẹ pé wọ́n fún mi ní owó tó tówó ni màá rán yín lọ sí ibi tẹ́tí máa lọ ṣe training ẹ̀yin kan á lè máa yìnbọn bí sniper ẹ lè máa fìbọn fún wọn lórí nígbà tásìkò bá tó fún wa lówó ni irú àwọn iron lady yẹn nísìn ó yẹ ká dira fáwọn kan nu àdira kọ́ fún apẹ̀yàn ọkùnrin mọ́ one bastard ní olè ní ẹ ti fi wá jẹun àwọn obìnrin ni mo fẹ́ dira fún nísìn torí pé mo mọ̀ pé àwọn obìnrin yẹn tá a bá dira fún wọn dáadáa àwọn á bá wa fèsì ojú ogun torí ẹ̀yin ọkùnrin máa bá dira fún yín nísìn ẹ̀ tún máa wọ́ ọmọ kan tẹ́ fẹ́ tí nǹkan bọ̀ nísàlẹ̀ gbogbo ta di fún yín á bàjẹ́ mọ́ yín lára àwọn obìnrin dúró tán àwọn bíi iron lady wọ́n ní ìdòwò tó pọ̀ ìkànnù wọn ló rescue bọ̀bọ̀ yìí tí mo fẹ́ ṣò yìí ó padà kú sí lọ́wọ́ náà ni nígbà tó ní gadget tó ní equipment ṣé country ní ilé ìtẹ́ ń pe country mo ní corruption máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan kò ń ṣe pé lórí burúkú gbàngàn governors gbogbo wọn pátápátá they are bomb bastard they are wicked olórí burúkú ló bí mi báyìí ní sinmi bọ̀ ẹ jẹ́ nǹkan kọ́ show fídíò yẹn kẹ́ lè mọ bí ṣe wà upset lánàá nígbà tí mo rí fídíò yẹn I was bitter, I was boiling pé irú kí ni jágbàjàgbà yìí ìjọ la fẹ́ kúrò ní nọ́ńsẹ̀nsì yìí ẹ máa ní kí n shut up èébú tèmi bú wọn ló ń dùn yìí owó tọmọ Yorùbá tó ń kú lójoojúmọ́ for the negligence of a bastard country you are calling Nigeria lófò ẹ wo fídíò yìí mo ń bọ̀ ẹ jẹ́ ká jọ wo fídíò yìí ẹ jẹ́ ń gbé picture arákùnrin yẹn kí n gbé sí lókè for 3 hours kò sẹ́ni kankan tó lè fún ní medical support ó padà kú náà ni olóṣì àwa sórí platform mi inú àmà bí ẹ pé mò ń ṣépè fún wọn kò ní dá fún bàbá bẹ́ẹ̀ anybody tó bá wá sórí platform mi tó yẹ pé mò ń ṣépè fún kò ní dá fún bàbá bẹ́ẹ̀ ni mo sọ bàbá ò ní kú rí bàbá ẹ̀ máa ṣọ́kú ni because this is a Yoruba man that died on Friday wọ́n ní ẹ̀mí sì wà lára ẹ̀ for more than 3 hours kò sí any rescue support láti fi support bàbá yìí bí a kò jẹun kánú ni bí a BP lọ sókè ni only God knows he died because there was no medical support for him for 3 hours do you know what 3 hours is 3 hours ni mo fi ṣe program kọ́má rẹ̀ ní kankan rescue bàbá yìí kò ṣe pé ní tó fẹ́ rescue ò sí níbẹ̀ but kò sí support kankan a máa play video yẹn mo kàn fún bẹ́ẹ̀ kẹ́ rí picture bàbá yẹn ni picture méjì ló bá wá ìjọ Friday lélẹ́ṣẹ̀ ṣẹlẹ̀ o this happened on Friday Yoruba land olóṣì ìwọ ojókòó sí abroad tí o ní good medical o ní Koiki shut up stop talking like that o ní da fún ẹ lábroad tó wà o ní ṣoríire anybody tó bá wà lábroad tó bá comment pé nonsense tí mo ń ṣe ní nígbà pé nonsense ni ìpìlẹ̀ máa gbà ó bẹ́tà kẹ́ máa wo program mi mọ́ ẹ ní ṣoríire bomb bastard all over the place ẹ wọ ọmọ Yorùbá bó ṣe pàdánù post ẹ̀mí sì wà lára ẹ̀ ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn jẹ́ mute mic mi kẹ́yìn náà farabalẹ̀ màá wá play audio tó bá wá ẹ wá farabalẹ̀ gbọ́ díò yẹn ìyẹn rescue alert yẹ pé kò dẹ̀ jẹ́ ká nìyí kú ó padà kú náà ni níjọ́ Friday lè ṣẹlẹ̀ o Friday tó ṣẹ̀ lọ yìí ni o èyí sì ni Tuesday ẹ̀yin olùṣọ lórí burúkú ẹ máa sọ fún wa pé corruption ló máa pa gbogbo wa tá a bá pa Nàìjíríà ó bẹ́tà ká pa Nàìjíríà kó tó di pé Nàìjíríà pa wá ìkànnì méjèèjì ni is either we kill Nigeria or Nigeria will kill every single one of us including our tower abroad ẹ máa lérè ni mò ń ṣe ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn. ọkùnrin ara rẹ̀ ṣe díẹ̀ ló ń sùn ní ẹ̀gbá ọ̀nà báyìí machine tèmi ń gbé bọ̀ láti Ṣakínì machine tó ń gbé bọ̀ ní láti ọ̀nà oríta ń bí tó ń lọ Ọ̀dẹ́rà gbogbo àwọn èèyàn ò dúró fún gbogbo wọn kàn ń lọ wọn ń wò ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí rescue alert tí mo jẹ́ èmi láti pé kí n dúró kí n rescue rẹ̀ pé kí ara rẹ̀ kó fi wálẹ̀ gbogbo àwọn táwọn ọmọ sí ibùdó wọn pé kí wọ́n pè yàn wá àti ìrí wọn kí wọ́n dé mo ti lò ń bì nísìnyí ó ti lò ní bíi 3 hours tí mo ti dúró ń bì ó ti lé wákàtí 3. Do you understand what 3 hours is? She was there for 3 good hours, no support, no rescue. Oh my, okay, Amatiwa wà ní problem báyìí o. Amatiwa wà ní problem o. A man was lying down for 3 good hours. Ìyẹn ti fẹ́ dé London. 6 hours ní London sí Nigeria. 6 hours.
program tá à ń ṣe níbi by 3 hours and this man ẹni pé máa yẹn dìde ikú ò tí pátán o ẹ̀mí sì wà lára ẹ o bọ̀ kò sí rescue Allah ẹ̀mí sóríire gbogbo ìtẹ́ bá ní pé ká má pè kúrò ní Nàìjíríà olórí burúkú ni born bastard ni you are wicked people ẹ wá ní màmá pariwo lórí program inú òní máa bíyàn do you know what 3 hours is to rescue just one person? How do you expect them to rescue every one of us? Àní corruption máa pa gbogbo wa ní. $25 trillion have been stolen out of Nigeria from 1960 títí dé 2000. Bomb bastard, no medical, no nothing. Ẹ wá wo fídíò ilé, ẹ wo the second video yìí tí mo ṣe ní Islington lánàá. Where they put what they call àwọn tó bá ń gbé ní UK, there's always a station for the ambulance. Ẹ wo bíbá nísìn, ẹ wo ilé nísìn, this just 2 minutes, ẹ jẹ́ mute mic mi mọ́lẹ̀. Mo kí gbogbo wa pé àkàárọ̀ àdẹ̀kù bójú ọjọ́ ṣe rí àdẹ̀kù ọjọ́ ajé èní ní 16 September 2024 lórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorsteps. Mo tún kí wa gẹ́gẹ́ bí ìṣe wa ní orí ìkànnì yìí gẹ́gẹ́ bí ìpolongo àti ìkéde tí à ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé àfi kí a kúrò ní Nàìjíríà. Mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ wo wájú yín ẹ rí pé wọ́n kọ ambulance services. Iṣẹ́ wo ni ambulance services ń ṣe? Iṣẹ́ tó ń ṣe náà ni pé láti wá ìdáàbò àti kí ẹ̀mí má bàa bọ́ lára aráàlú. Àmọ́ tí a bá wo ọ̀dọ̀ tiwa ní Nàìjíríà, gbogbo ohun tí àwa kan ṣe ń pariwo ní gbogbo ìgbà pé a fẹ́ kúrò ní Nàìjíríà, òun náà ni eléyìí tí à ń sọ. Mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ rí náà ni o. Ambulance services fún gbogbo ọmọ Yorùbá lọ́jọ́ iwájú. Kọ́lọ́n kó jọ nínú ọlẹ́ kó jẹ́ kí gbogbo wa ká tètè gbọ́ àgbọ́yé nípa Yorùbá nation, torí pé health is wealth. Nàìjíríà ni wọn kì í ṣe health services fún yàn kankan, torí pé Nàìjíríà is a country that doesn't respect human lives, and until tí gbogbo wa bá kúrò ní Nàìjíríà la máa tó ní understanding. So ìyẹn náà mo kàn ní kí n mú wá fún wa gẹ́gẹ́ bí iléeṣẹ́ wa láàárọ̀ yìí, kí gbogbo wa ká tún lè rí pé ní gbogbo gbà tí a bá ń pariwo pa afẹ́ Yorùbá country ṣe rí pé mọ́tò ló fẹ́ jáde nínú ẹ̀. Mọ́tò tó fẹ́ jáde nínú ẹ̀ yẹn lára àwọn support tí wọ́n ń ṣe fún. tá à ń retí pé kí wọ́n dé tẹ́ bá tún ṣe pé àwọn nǹkan tó wà lọ́wọ́ mi tí mo ra fún pé kéegun rẹ̀ ó fi lé ni mi sì lè filẹ̀ nítorí inú igbó la wà ń bí. Tí mo bá filẹ̀ sí bí ìsìn màsìn yìí àti nǹkan tó wà ń bí wọ́n lè jù sínú igbó kí wọ́n gbé lọ. tó èmi gẹ́gẹ́ bí rescue alert èmi gbọ́dọ̀ dúró ni títí màá dóòlà rẹ̀ títí tí ń fi rí àwọn fámìlì rẹ̀ àbáwọn ẹnìkan tó bá mọ màsìn gún tá tẹ̀léra wa tá lè gbéra wa débi láàrin ìlú, torí inú igbó níbi tí a wà yìí. Jẹ́ bó ṣe jẹ́ kí ò ní ṣe wá àní sọnù tọmọ. Now ẹ wá gbọ́ ọ́díò tó tẹ̀lé after tí ìyá ẹ̀ ti ṣe fídíò yìí, ẹ já gbọ́ ọ́díò yẹn. Nǹkan tí mo sẹ́ǹdì sínú platform sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Monday nìyẹn. Òkèjọ́ Monday lọ́nà ṣẹlẹ̀. Ọ̀rẹ́ nìkan kan láti 3 tí mo ti wá ń bẹ̀ títí di nǹkan bíi 5 tó rí ọkùnrin tó bá mi lọ gbé àwọn fámìlì rẹ̀ wá. Ẹ̀gbọ́n rẹ̀ tó dé, pàtẹ́gbọ́n rẹ̀ máa fi dé. Ẹ̀gbọ́n rẹ̀ gbé machine tó gbé wá àti ìlú gbé ẹni yìí nígbà tá a fi máa gbé dé jásíbi tí láàrin ìlú sábà tá a fi máa gbé dé bí àárín ìlú ó ṣàpadà kú náà. Ó padà kú náà ni. Torí ìfẹ́ dákẹ́gbẹ́ kí a tó rí èèyàn. Ó ti pẹ́ kó tó rí support.
Not Friday, the Monday lọ́nà ṣẹlẹ̀, last week Monday. Inú Igboho day ni mo ti rí fídíò ìlànà. I was boiling yesterday. No, I was angry. Bínú ṣe ń bí mi lánàá lọ́wọ́ ẹ̀kọ́ mo jáde lánàá ni. Sometimes that's why àti jáde gbà mí gan, because akọ̀dà pé yàn kàn jáde kí ló wá dé tí tẹ́lẹ̀ wá pọ̀ báyìí. Tèmi kan tẹ́ máa ń sọ nìyẹn pé báwo ni tèmi ṣe pọ̀ báyìí. Because ní human feelings nílùú òfò yẹn. Ó ń ṣe gbogbo yín o. Ẹ ká continue program. Ẹ ká continue. Don't allow us to kill Nigeria. Nigeria máa padà pa gbogbo wa náà ni. Náà Jésù òrìjà ṣé bàbá yìí náà pé Jésù, ṣé kò pè ṣẹ̀ṣe, ṣé kò pè ànábì? Ọ̀tọ̀ ni ẹ̀sìn, ọ̀tọ̀ ni kéèyàn ní, yóò lè ní crisis. Crisis ni bàbá yìí ní, ó kàn ní small crisis. It's not a big deal. If there's a system that is working, phone lẹ́ máa pè 999. Location yìí wọ́n ti mọ ibi tó wà. Wọ́n lè gbé ambulance débẹ̀, wọ́n á gbé oxygen sí, ebi ló ń pa ni, nǹkan kan ló ṣe ni. And from wọ́n á tẹ̀ kọ́kọ́ stabilize níbẹ̀. Tó bá wá stabilize wọ́n wá máa gbé lọ sí hospital. Ìtọ́ bá jẹ́ pé helicopter ni wọ́n á helicopter gbé. That is what we are asking for. Nítorí pé Yorùbá nation tẹ́ ń bá mi jà lé lórí nìyẹn. That is the Yorùbá nation tẹ́ sọ pé ẹ̀fẹ́ tẹ́ ń dúró káwọn olùsí gọ́fúnà tó wà lẹ́yìn ni àwọn olùsí olórí burúkú àwọn olè. Mo kí ẹ sọ́nkì. Continue to abuse our platform. Bá ṣe máa kú lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn ní Nàìjíríà. Kátẹ̀ sọ pé 1 hour nìyá ẹ̀ fi dúró tì. Kátẹ̀ sọ pé ó exaggerate pé 2 hours, 3 hours, even 1 hour. Ṣèbẹ́rí bàbá yẹn kó dìde fún rẹ̀. Ṣèbẹ́rí kó dìde, ṣèbẹ́rí pé dìde ló dìde yẹn. So ó wọnú crisis ni. Tí kú bá tẹ̀ máa pa, kátẹ̀ sì gbé dé hospital náà kó kú sí hospital. Kó kú sí hospital yóò lé Yorùbá. Ẹ máa sọ pé no, we don't want Yoruba nation. Yoruba nation, no, we don't want Yoruba nation. No problem. Don't want Yoruba nation. Ikú tó máa ṣẹlẹ̀ òun láti rìn yẹn. So let's go back and continue with our program. Mo kàn fẹ́ kẹ́ mú yẹn dání ni torí àsìkò. 5 minutes past, no, exactly 2 o'clock, and I'll probably start winding down in the next 40 minutes because I have other things to do. So ẹ jẹ́ ká sáré wọnú corruption tá à ń bá lọ. Orí corruption la ṣe wà lórí ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ lọ gbé fídíò yìí wá just for us to see why we are asking for Yoruba country. Now, a senior British official is credited with the statement that if all the money being stolen from the Nigerian treasury were stolen from British treasury, the British economy would collapse. That was Gowon. Olórí burúkú ẹ̀ wá celebrate birthday ní last week nílùú at 90 years old tó ti kú dànù. A Nigerian accountant general, a very senior federal official, was recently alleged to have stolen 190 billion naira from the Nigerian treasury. We are talking about corruption. We shall kill corruption when we get to Yoruba country. Since the large numbers of our Yoruba elite have embedded the culture of public corruption in Nigeria, those are them, our governors. They'll give them small rice, peanuts, and they will take big money out of the country. We have to resolve in our new country not merely to fight a war against public corruption, but to crush it quickly and definitely. I'ma crush it. That should be the first thing. Crush it, lẹ́sẹ̀kẹsẹ̀. No room for corruption. No room for corruption. Ìlú tí corruption bá ti wà, there's no country, okay? This will be a call for various strategies operating together. First, public service rules will be made to establish absolutely the process of official handling of public money and the penalties for diverting from the rules. Ìlú tó bá ti sófin, tẹ́ máa fi dèèyàn mọ́lẹ̀. Wọ́n máa ṣàìfún owó ni, just like Nigerian country. Tẹ́ ń pè ní country tó ń ṣe country. Mo kí bàbá wa Jimoh Razak. We don't have road, they will share rice. We don't have hospital, they will share rice. We don't have electricity, they will share rice. We don't have school, they will share rice. And they've given Tinubu a new name, Dinkan Rice. Let's continue.
Secondly, laws will be made prescribing draconic penalties for even the smallest incident of public corruption. Èèyàn kọ́kọ́ dé sí airport, ó wá ní kó fún ẹ lówó, ó máa bá lọ. There must be no corruption in every government and private sector in the near future of the Yoruba country. But in Nigeria, stay in Nigeria, corruption will kill you all. Under this law, some kind of act of public corruption will earn a life sentence or even a death penalty. So that means that Baba Akintoye agreed that there should be death penalty. That is the fact. There must be a death penalty for anybody to be corrupt. I gbọ́dọ̀ gori e bole ni. Kò sí nǹkan kan tó ń ṣe láyé mọ́. And your whole family, we will deal with them as well. Mo kí bàbá wa Idris Abimbola. You want a good country called Nigeria. Ìbọ̀lẹ̀ ti fẹ́ rí yẹn with all these corrupt, criminal-minded politicians. That's why they use thugs to kill you if you shout out. But wọ́n mọ̀ pé wọ́n lè ṣe yẹn fún Ìgbòho. Tọ́ọ̀gì mélòó ló fẹ́ bá Ìgbòho jà? Mo ń bèèrè ni, tọ́ọ̀gì mélòó ló fẹ́ lọ bá Ìgbòho jà? That is why we must continue to appreciate Olóyè Ìgbòho for the work Elédùmarè gbélé lọ́wọ́ k'Ọlọ́run jọ̀ọ́ nínú ọlẹ́ kó bọ́ bá dúró tì í. So if you can make it for the dinner, come and celebrate with him. It will be nice to have you all. It's £100 per ticket at the London Kensington Hotel. Hilton London, where you can change your name. It's Hilton London, where you can change your name. Because image here on contradict, because Hilton, so you're not going to Hilton. Yeah, that's my show on the shop. Come to call editor. Okay, my love, let's download the because a lot of people then anytime break pé Koiki ṣe parking wà and all that. Lágbára Ọlọ́run k'Ọlọ́run fún mi ní strength. I plan to go there hopefully this weekend and then we can do more, area coverage of that so that gbogbo ẹ̀tẹ̀ wá. Yes, òun ẹ jẹ́ ká lo eléyìí nísìn. So Hilton London ló ń jẹ́ o. Hilton London. So image ẹ̀ máa change nísìn. So that I can change it to Maloma. But Hilton. They have a lot. Yeah, that's it there. And that's it right there. Hilton, London, Kensington. Address in here is £100. To I think burger. Nílùú. Mo kí ìyàwó mi. Mo kí ọmọ mi. Mo lè kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà. So, tẹ́ bá wá lè wá, ẹ jẹ́ ká pàdé ní rally. The rally will be held on Saturday. God's willing, when we will all move together, Oh, we can mix it up. That's a mistake. Okay. I've done a mistake there. Number initially. I can change. Change. So I dilate and I say, visitation delay not what I say. We'll mix it all together. Now it's okay now. Dinner. Adjust a little. So that is the address for the dinner. Let's move swiftly continue the program. So, first, public service rules will be made to establish absolute the process of official handling of public money and the penalties for diverting from the rules. Secondly, laws will be made prescribing draconic penalties for even the smallest incident of a public corruption under these laws. Some kinds of act of public corruption will earn a life sentence or even a death penalty. Share program. Please share the program and invite. Thirdly, government will establish a powerful and sustained public enlightenment campaign about all aspects of corruption, the destructive power of corruption, the new initiative for total crushing and elimination of corruption in our country,
and the benefit to our country and all our citizens of the total elimination of corruption. Fourthly, ìkẹrin, laws will be made to empower citizens under carefully stated qualification to receive license for establishing watchdog agency. That watchdog upon aspect of government activities with legal right to alert the public and the government about any suspect wrongdoing. These laws will also provide legal protection, some material reward for citizens who tell tale on public officials that do wrong. Àwọn tó bá ń jalè, ẹ máa láǹfààní àti rìpọ́ọ̀tì lọ́jọ́ iwájú. Mo kí ẹ Ọkọ̀yà Fọláyan. Ó ní Ìgbòho must not die for Yoruba land to be free. Bàbá wa Tèmídáyọ̀ ni, why distributing rice instead of a staple food? It is only blindfolding the people. Tinubu ló mọ̀ yẹn. Adébáyọ̀ Emmanuel, GRO mo kí gbogbo ẹgbẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìyẹn ìkarùn-ún, fifthly, the government will popularize the fact that they are documents of government that ordinary members of the public have a right to have access to if they so desire, just like we do in this country. Kò sí anywhere tó bá correspond to just government, they have 21 days to release that information to you. Mo kí bàbá wa Ṣàngóládé Ajíbóyè. At the bottom of this is that there shall be created a demarcation between documents that are open to the public and documents that are closed to the public. Then finally, laws will be made that will demand that all meetings of government and government agencies at all levels shall be held in full view of the public. Amano ṣe MOU, just like this criminal governor. MOU where you don't know what they put inside. Ọlọ́mọ ẹ̀kọ́ ta gbogbo àdàmú. Ṣèyí Mákindé ló ti ń lọ sí Finland, lọ sí Sweden. Sign MOU, sign all over. Wàrí Jìnnàdé mo kí. Sign MOU that is not working for any one of us. They're criminals. And we should not allow them to continue to use Nigeria for corruption. Yawa Mofeoluwake Olugese. What is the general Gowon criticism of corruption in Nigeria? Suppose his government was clean. Olemaniye. Freedom of Information Act request. Bẹ́ẹ̀ni Wàrí Jìnnàdé have taken advantage and have used it so much in this country. Ìyá mi Rachel, Nigeria is corruption country. Bẹ́ẹ̀ni, Yorùbá nation la fẹ́. Mo kí Ọkọ̀yà Fọláyan, thank you so much. So, wọ́n ní gbogbo ìpàdé tí gọ́ọ̀mẹ̀ntì bá ń ṣe, it has to be full view of the public with exemption of necessarily confidential meetings nìkan, like interviews for passing for jobs or contract. Holding meetings in full public view means that notice of meetings can be posted in a public place, such as the notice board in the department of the notice board in a wider public place or in the local media, and that the members of the public may come to the meeting to observe. It also means that members of a government agency may not go and hold any of its meetings in place inaccessible to members of the public in some private places like members' homes or office or hotel or restaurant. Ọmọ náà ń gbé meeting wá sí UK. Gbogbo gbàlá máa gbé meeting wá sí UK. Mo kí bàbá wa Wàrí Jìnnàdé káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí gbogbo ẹ̀tẹ́sẹ̀ ń darapọ̀ mọ́ wa as these quiet, silent listeners. They will never comment, but they are in full support of this movement. If some of the members of a government agency get together at a party or celebration and take a decision of their agency, they will be guilty of breaking this law. A state in the United States of America made this kind of law, and the people of the state gave it the name Government in Sunshine Law, or Law of the Government in Open Sunshine. Members of the local government council in that state privately got together, took a decision of their government council during a member's birthday party at the member's home. Someone alerted the police, and the councils were arrested and charged with breaking the law. The principle behind this is that power and the government belongs to the people, and the people should know and must not be prevented from knowing what is happening in their government. That is the character of that our country will have. Like this is the best one. So we will continue to review this particular document because I want to touch on one or two other areas. If we have more time, we might come back out. If otherwise, we will be for the day. But I think the program. If this is your first time watching us, thank you so much for joining this platform. My name is Koiki. It is called the Koiki Media, bringing the world closer to your doorstep. It's a platform that discusses the Yoruba Nation Self-Determination Campaign
under the leadership of Professor ADEBANJI Akintoye. Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ ìyá ẹ̀ ká tún fi ṣe ìrántí. Ilé wa Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, lórílẹ̀ ayé tí ayé gbàgbé Yorùbá nation. Olúwa mo wá délẹ̀. Ọmọ tọkọtọkọ tayọ̀tayọ̀ wá. Yorùbá ilé mọ̀ wípé ilẹ̀ ti wá ní. Àwa ló dé Yorùbá nation. Olúwa ọmọ ìyọ̀wọ́ láti bá ara wa. Kọ́lọ́n kó foríjì ìyá wa Janet Fasakin, barrister tó mọ̀wé, doctor, and also a legal expert that has helped and support many people. I want us to listen to this. This is from the page of the PM Simon Ekpa. I picked it up this morning. When it occurred between 1967 to 1970, how old was Simon? Even if you look at Nnamdi Kanu, you want to ask yourself that how old is this man when this thing occurred? So for this issue to have come out strong till this present day, it means that something is fundamentally wrong as a country, that perhaps should we begin to investigate whether the injustice of Nigerian government has failed to bury the ideology of Biafra? Because if you look at the country, it is a marriage, and anything that pertains to ideology doesn't die quick. In fact, if it remains just one person, the thing will naturally resurrect again, because Biafra has moved away from being a wish. It has moved away from, first it was an expression, then it becomes a wish. You can go to the realm of strong wish before it becomes an ideology. And for something to become an ideology, that means that it has been embraced over time. So the thing is, the attitude of Simon Ekpa in this case, I believe that you cannot sell when there's no market, right? You cannot sell when there's no market. So if Simon Ekpa is thriving, the Nigerian state, first of all, needs to look at it that first, do we want the Igbo community amongst us? Are they the kind of people that we want in the committee of states that forms Nigeria? If yes, you cannot be in a marriage and there will be a kind of like non-fair play. For you to be part of a match, the first thing is you want to look at it, oh, I will be able to get a fair deal in this match, that if I score a goal, it will be counted as offside, right? So the thing is, you need to look at it first. When you now look at it, that means that by addressing some of the core issues that make Biafra an ideology, you are naturally demarketing Simon Ekpa. But when your actions, when your attitude speaks to, for instance, how does Simon Ekpa when this Biafra something happened? And now, let us look at it that Simon Ekpa, born at that time. Yes. Now, Simon Ekpa is growing old. Let us look at the kids of nowadays, those in primary school, secondary school, and we look at them now. What is happening? What are we building in them? Are we building this particular perspective that, oh, there is really an injustice? Because in a Nigerian country whereby bandits are being bribed, bandits are being given, treatment that the ordinary legitimate citizen are not being given. Okay. In a country whereby people, terrorists, are being pardoned, you now ask yourself Sorry, please. Oh. Now that you mentioned that, let me just draw comparison now. Can you see the discussion going on? Once you discuss àwọn ti Simon Ekpa, I don't think they understand that àwa náà wà níbẹ̀. But the reason ìtọ́ṣe people were not there is because
maybe we are quiet. Maybe nothing is going to happen. Maybe that is their impression. I don't know. But one thing I can tell us before we start winding down, because I want to wind this program down at exactly 2:30. And then, like I said, I will just, end it, and maybe if I have the strength, we'll come back later and do more. Now, if you're wondering, Tani Baba to sùn sílẹ̀ yìí, Baba tó ló kú ní last week Monday, tí a gbọ́ audio wọn lẹ́ẹ̀kan pẹ̀lú fídíò tí wọ́n ṣò fún wa, so kọ́lọ̀ kó wà pẹ̀lú wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep. I just want us to listen to these our brother, the Professor James Carl Lindsay. It's about 11 minutes. I don't know whether we'll have enough time to cover that 11 minutes. But he wants to talk about the South Sudan. How did he win independence? Ìbéèrè tẹ́yìn ọmọ Yorùbá máa ń bi wá ni pé Koiki ọ̀nà wo gan la máa fi gba Yorùbá nation? Koiki kí ni ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí? Àti pé ṣé ọ̀nà àbáyọ wà? Question tẹ́ máa ń fi sí ọ̀dọ̀ mi yẹn. Mo fẹ́ ká gbọ́ in tí Professor Carl Lindsay fi sọ lórí bí Sudan ṣe gba South Sudan. Ẹ jẹ́ ká sáré gbọ́ torí àsìkò. Became independent. In doing so, it not only ended one of the longest running civil wars in Africa, it also became one of the very few examples of successful secession in modern international politics. So, how did it happen? Hello and welcome. If you're new to the channel, my name is James Kerr-Lindsay, and here I take an informed look at international relations, conflicts, and the origins of countries. If there's one theme that I often discuss, it's the extreme difficulty faced by territories seeking independence. In most cases, a secessionist campaign ultimately fails. Sometimes it'll be defeated militarily. In other cases, the leaders will eventually sue for peace and accept some form of autonomy, ranging from greater cultural rights to a federal or even confederal arrangement. Occasionally, a territory might achieve a halfway house and become a de facto state, independent from the state it's broken away from, but largely or wholly unrecognised on the international stage. However, and very rarely, an independence movement will succeed and become a sovereign state universally recognised by the wider international community. One of the most interesting examples in recent decades was South Sudan. Just days after it declared independence in July 2011, it joined the United Nations, becoming the 193rd member of the organisation. But its path towards statehood was anything but easy. So easy, Benny? No! The fact that freedom is not sold in Ojuelegba or Okokomaiko, or you can just go to Ojakoni, Kwara State, any other freedom. You cannot go to Tejuosho Market. You cannot go to SPAC. You cannot go to ShopRite. You cannot go to Tesco. So it's going to start to be very difficult for people to understand that it is a freedom. It comes with a lot of, input, diplomacy, the negotiation, the rallies that we're going to do. Sometimes, the lobby, not that every one of those areas will work, but you are putting everything in. But Professor, the South Sudan that you think that, it just popped up. No! A lot went underneath before they even get to that stage. Within just 4 years. For 30 years. Nigeria for more than 60 years. So that means we can calculate it as part of why we want to go. So the only difference is that the Biafra war, the colonial war, there was no war in Yoruba land apart from the internal war. So when the fact that some of you think that, Yoruba nation, yes, because we are on the final path to conclude. And it has to happen in our lifetime. Because corruption will kill everybody in that shit country you call Nigeria. Start Instagram. So remember to support this platform
Eba Mafia account details, Misita. And if you want to support as well, you don't know which area to support, that is the account details, because like I said, this program will come with a part 2, but I have to wind it down quickly because of some other engagement. So I can continue straightly, and then Tabak Padawa, we will have more time, and I'll not be under pressure, to end the program, even if I have to do another few more hours when I come back later. I'll try and come back. I'll try. So I can go there. In fact, it only managed to become a country at the end of what was Africa's longest civil war. It only after it was known as the African longest civil war. So getting a country is not something that will just come like that. It will be a lot of input, effort, and exactly what we are doing simultaneously. All the platforms, even láti máa sọ̀rọ̀ gan kò easy. Kàmáì tí wàá sọ pé a fi ja ogun. I pray pé ká má ja ogun ni. But we should pray for crisis that will lead to the dissolution of Nigeria. Fẹ́ ogun, but a lè create crisis. Ogun yàtọ̀ sí crisis. Crisis means that we have 500,000 people on the street of Lagos, 500,000 in Oyo State, 500,000 in Ogun State. We'll be out there for 1 month. Anywhere. They'll beg us as a Agba. And that will mean the end of Nigeria is coming. What is now that North Sudan, up with same language, religion, custom, and tradition, are by military discourse and standoff. Chick, thank you so much. So I'm going to bring this program to an end right now. But the rest assured, like I said, I will be out again, sometime, hopefully before the end of the day. Remember that this is a platform, it's a Koiki Media International. We bring you the news. Some of you always question, why are you talking about something else? Yoruba Nation, no. This is a media platform that brings a lot of other things, to your doorstep. We pray that some of you, will understand that, but not everybody seems to get that message. So if you're not familiarizing yourself with this platform, we have 2 websites, www.koikimediainternationalnews.com. It talks about daily news about what is happening around the world. Then we also have the koikimedia.com, where everything you need to know about the Yoruba Nation, or you can check the ysdm.org as well. My name is Oluwole Koiki, and if you also love to say, look, we appreciate what you're doing, young man, we will also support you as a freelance journalist, as an organization. You can do so, by putting your own little contribution to support this platform. And for every one of you that's continued to support us, we are very grateful. Without your support, we will not be here in the last 4 years. It's been a tough one. Moki, our first bank, Moki Bugoile can say, let's leave it like this for just, clean 2 hours sheet. When we come back, we might add some top up to it as well. I'll just leave the whole system like this. And then by the time I come back, we will just, say a part 2 of the program. We will talk about corruption. You'll be able to add your own input. You'll be able to also call in and tell us what corruption has done for you in Nigeria. Or let me put it this way, how corruption has affected you and your family. Because I know corruption affects me and many of my family members as well. So like I said, if you want to go to my other website, that is the one there. It's called the koikimedia.com. Document that is sent to ICC. You'll be able to find out, you can see the call is coming through already, even though we take part in the program. Hello? Yeah. Yeah. All right. So, that is going to be how far I can push on this platform. So, and also koikimedia.com. Look, my team are working tirelessly. Okay. Moki, mommy or grandma, woni moki ubanyawa. Anike fun ani support lori GoFundMe. So, we need support to be able to run this organization properly so that we can compete with others.
You see a lot of things that we've done. You read articles. koikimedia.com yẹn ẹ̀rí nǹkan tẹ́ ń wá níbẹ̀ tó bá kọ̀ jẹ́ pé ẹ kàn fẹ́ nípa news nìkan lẹ fẹ́ tẹ́ bá ti wá sórí Koiki Media the other platform ẹ má bínú mo show yín nìyẹn this is what I was gonna be showing you we should show the other one so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn team wa tí wọ́n ń ṣiṣẹ́ round the clock if you're not conversant with Julia thank you so much with this platform you might say ṣé platform ìwọ nìkan ló máa ń bèrè yes I ask money because the same way BBC operates in every part of the world using our own taxpayers' money. Okay? So if I don't ask, people don't give. Thank you so much to my Biafrans that also contribute to this platform, Clement, and there's another brother, I think he's in either Belgium, even though I don't know him personally, he contribute to this platform as well. So on that note, I got to go now. And I say thank you so much. Remember, these are voluntary donations. I can decide what to do with it. You are giving me the money to operate, but also I can decide where I want it. Apart from the one that you want us to do something with, we will definitely do whatever you want us to do with it. So, ẹ̀yin gbogbo ọmọ Yorùbá, remember the topic today is all about corruption. Corruption kills. Corruption is the reason why this young man died last week Monday, because there was no medical to support him until over 2 hours. This shouldn't happen, but that is the shithole country that we find ourselves. Tinubu will not be able to solve all this problem, neither all your governors, because they're all embedded with corruption. Thank you so much for joining this afternoon, and hopefully we'll catch up, later on, in the evening when I come back. And on that note, Yoruba Nation, no going back. Kolomba Foriji Iyawa, Janet Fasakin, we love her, but we believe she's now in a safe and a good place. We will continue to remember her. And nobody must forget a lot of the effort on her contribution to the Yoruba Nation struggle. If you have not got your ticket because you have paid for it, don't worry, your name is already put on the list. If you don't have a ticket, please do not turn up for the dinner. You will not be allowed to come in. If you have not bought a ticket, join us at the rally. You will still see Igboho there. I can assure you, you will have access to take picture with him, bit of conversation, but there will be protocol. But it's not like, we're going to guard him away so that rally. But remember that the dinner is strictly a ticket only. No ticket, don't turn up. No ticket, don't turn up. And so for anything. So it's only ticket. That is the instruction. And for those of us that wants to come to the rally, you're all welcome to join us. Lead. Look, you can come to London for the day. The whole event will end at exactly 1600 hours. So there will not be any reason why you shouldn't make it down there. Ẹni tó ìtí gbọ́, ẹni tẹ́ bá léyàn abroad, ẹ sọ fún wọn pé Olóyè Ìgbòho máa wà ní UK lágbára Elédùmarè láti wá ṣe rally pẹ̀lú wa. Rally ti di Yorùbá, I'm sure announcement will come very soon without much delay. But for now, the focus is the one in the UK. If anybody tells you otherwise that Mutiba country, forget about all nonsense. There's no energy should be right here with us. And on that note, I want to play the anthem, but sometimes, I find it difficult to find a lot of things on my screen. Yoruba country will come, but will be a lot of effort. Bye for now. Koiki Media bringing the work closer to your